powerful God among heaven, we thank you for this evening. Adúpẹ́ bí ẹ ṣe ń kọ́ wa ní ìgbà gbogbo. Thank you for how you teach us Tí ọ̀rọ̀ always. náà ń dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú ayé wa. And the word is mixing with faith in our lives. Òun ló ń tò wá. It's leading us aright. Gbogbo ohun tí a jẹ́ lónìí nípasẹ̀ ọ̀rọ̀ yín ni. What we are today is through your word. Ètò ọjọ́ ọ̀la tẹ́ ẹ ṣe, ọ̀rọ̀ yín ló ń fún ọkàn wa lókun tó ń fún wa láyọ̀. The future plan you have for us is what is giving us joy. Lálẹ́ yìí Olúwa bá wa This evening, pàdé. Meet us, O Lord. Ní orúkọ Jésù Kristi, Olúwa bá wa pàdé. Meet us in the name of Jẹ́ Jesus. ó yé wa. Make us to understand Ká yé wa ó kógo bá orúkọ rẹ̀. that our lives will glorify your Ní name. orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. The great tribulation. À ń tẹ̀síwájú nínú àkórí wa ìpọ́njú ńlá. The 24 verse 21. Ìwé Matthew orí kìíní. Matthew 24 verse 21. Ìwé Matthew orí kẹrìnlélógún ẹsẹ̀ ìkọkànlélógún rẹ̀. Nítorí nígbà náà ni ìpọ́njú ńlá yóò wà. distress and oppression, such as not been from the beginning of the world until now, no, and never will be again. After the desolation of the temple, Lẹ́yìn ìsọdahoro tẹ́ḿpìlì, the desolator will proclaim himself to be God in the temple. asọnidahoro yìí á wá sọ ara rẹ̀ á pe ara rẹ̀ ní Ọlọ́run nínú tẹ́ḿpìlì. And wage war against those who resist his authority. Á wá gbógun ti àwọn tí ò tẹ̀lé àṣẹ rẹ̀ àbí tó ń gbógun ti òun gan fúnra rẹ̀. Because the kingdom of the desolator, he will not want anybody to name God. Nínú ìjọba asọnidahoro yìí kò ní fẹ́ gbọ́ kí ẹnikẹ́ni ó dárúkọ Ọlọ́run And níbẹ̀. the Jews who have learned their lessons in captivity to worship only God the Father. Àwọn Júù tí wọ́n sì ti kẹ́kọ̀ọ́ nígbà tí wọ́n lọ sí ilẹ̀ ìgbèkùn wípé Ọlọ́run wọn nìkan máa bọ. We resist to worship the desolator as God. Àwọn náà wọ́n á wá gbógun ti asọnidahoro yìí láti lè máa bọ bí Ọlọ́run. They won't bow down to him. Wọn ò ní tẹríba fún. They won't take his mark. Wọn ò ní gba àmì rẹ̀. Therefore, the desolator will fight the Jews. Eléyìí gan la wá fà á kí asọnidahoro yìí á wá gbógun And ti the àwọn Bible Júù. declares, Bíbélì jẹ́ kó yé Jesus wa. said, the Jews will flee. They will run away from the presence of the Antichrist. Jésù jẹ́ kó yé wa pé àwọn Júù wọ̀nyí wọ́n wá sá fún aṣòdì sí Kristi yìí. In our previous lecture, he said, pray that your flight will not come during the winter. Nínú àwọn ẹ̀kọ́ tá a ti wò sẹ́yìn ó ní ká máa gbàdúrà kí àkókò sísá wọn kó má jẹ́ ìgbà òtútù. And he said, in conclusion, verse 20 to 21, he now declares, then there will be great tribulation. Nínú ẹsẹ̀ 20 sí 21 ló wá ń sọ pé ìpọ́njú ńlá yóò sì wà. So the great tribulation will accomplish the waging war against the Jews. Ìpọ́njú ńlá yìí á bá ogun tí aṣòdì sí Kristi yìí tó fẹ́ gbé ti And àwọn all Júù. will happen within a week of 7 years. Gbogbo eléyìí á sì ṣẹlẹ̀ nínú ọ̀sẹ̀ kan tí ń ṣe ọlọ́dún méje. We are in the last segment of the great tribulation. Abala tó kẹ́yìn nínú ìpọ́njú ńlá là ń gbéyẹ̀wò yìí. We said it is in 3 shifts. A ti sọ pé ìpele mẹ́ta ni The opening of the 7 seals, ṣíṣí àwọn èdìdí méje, blowing of 7 trumpets, fífọn àwọn ìpè méje and pouring down the 7 cup of the wrath of God. àti dídá ago ìbínú méje Ọlọ́run lérí ayé. Let's look at Revelation chapter 16. Ìwé ìfihàn orí kẹrìndínlógún We will read from verse 1. Let's read a láti little. ẹsẹ̀ ìkíní. Wọ́n sì We, gbọ́ ohùn ńlá kan Yes. láti inú tẹ́ḿpìlì wá. Then I heard a loud voice from the temple saying, Ń wí fún àwọn áńgẹ́lì méje nì pé saying to the 7 angels,
ẹ lọ ẹ sì tú ìgò ìbínú ọlọ́run wọn nì sí orí ilẹ̀ ayé. Go, pour out the 7 bowls of God's wrath on the earth. That's what we are looking at today. ohun tí à ń gbéyẹ̀wò lónìí nìyí Let me read my introduction. bí ìfáàrà wa. The notion, according to a commentator, the notion of God's wrath is not to the Bible. ó ní èrò ọkàn ènìyàn nípa ìbínú ọlọ́run kì í sábà jẹ́ nǹkan ìdùnnú fún olùkà bíbélì But its reality is clear cut. ṣùgbọ́n òtítọ́ Clear cut teaching to both Old and New Testament is inseparable. ṣùgbọ́n òtítọ́ tí ó dájú ni tí a sì kọ lọ́nà tí ó yè kooro nínú májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun. The reality of evil, the reality of human freedom, and the righteousness of God. tí kò sì sí ọ̀nà àbáyọ kúrò nínú rẹ̀ òtítọ́ àti òdodo nípa ibi nípa òmìnira ènìyàn nípa òdodo ọlọ́run. And the longing of God to have creatures who, though distinct from Him, nonetheless freely relate to Him in trust and love. àti bí ọkàn ọlọ́run ṣe ń pòǹgbẹ fún ènìyàn bí ó tilẹ̀ jẹ́ pé ènìyàn yàtọ̀ sí wọn pátápátá síbẹ̀síbẹ̀ wọn a lè máa bá ọlọ́run ṣe pọ̀ pẹ̀lú ìfẹ́ àti ìfọkàntán. Made it inevitable, the notion and the reality of God's wrath. àìgbọ́dọ̀ má ṣe ni ọ̀rọ̀ ìbínú ọlọ́run. The righteous God responds to those who persist in their evil refusal to acknowledge their righteous Lord. ọlọ́run òdodo máa ń ṣe ẹ̀tọ́ fún àwọn tí wọ́n kọ̀ tí wọ́n kò kọ ibi sílẹ̀. God longs to see his rebellious children lay down their arms and come to him. kí wọn kò sì kọ ibi ara sí wípé òdodo ni olúwa. ọlọ́run pòǹgbẹ láti rí àwọn ọmọ rẹ̀ tí ó jẹ́ aláìgbọ́ràn ọlọ̀tẹ̀ tí wọn kò dá tọwọ́ wọn sílẹ̀ kí wọ́n dá tọwọ́ wọn sílẹ̀ kí wọ́n sì wá sí ọ̀dọ̀ òun ọlọ́run. God has mercifully acted by all possible means to bring wayward children home. ọlọ́run ti sa gbogbo ipá rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀ ìyọ́nú àti àánú láti mú àwọn ọmọ aláìgbọ́ràn padà The wá very sí ìhà penalty tirẹ̀. he has prescribed for sin has been laid on his only begotten Son. gbogbo ìjìyà tí ó wà fún ẹ̀ṣẹ̀ ni ọlọ́run ti gbé sórí ọmọ rẹ̀ kan ṣoṣo. Wrath brings grief even to the heart of God. lérí ọmọ rẹ̀ kan ṣoṣo ìyẹn jésù kristi ìbínú mú ìbànújẹ́ wá sọ́kàn ọlọ́run ṣùgbọ́n ọlọ́run kò ní fi ipá mú wa fẹ́ràn rẹ̀. Thank you very much. People don't like to hear that. gbogbo ohun tí à ń sọ ni pé àwọn ènìyàn ò kì í fẹ́ gbọ́ That irú ọ̀rọ̀ yìí God's wrath is coming upon human beings. pé ìbínú ọlọ́run ń bọ̀ lórí ènìyàn. But throughout the Bible, it's a clear teaching ṣùgbọ́n ní gbogbo inú bíbélì ọ̀rọ̀ tí ó dájú ni that God's wrath will come upon all those who persist or who continue to live in evil. wípé ìbínú ọlọ́run ń bọ̀ lórí àwọn tó ń tẹ̀síwájú nínú ibi ṣíṣe. It is a clear thing in the Bible ó jẹ́ ohun tó dájú nínú that bíbélì evil lives in man. pé ibi ń gbé nínú ènìyàn. It is also clear that man is given the freedom of choice. ó sì dájú nínú bíbélì pé a fún ènìyàn láti yàn fúnra rẹ̀. Man can choose whatever he likes. ènìyàn lè yan ohun tó fẹ́ fúnra It rẹ̀. is also clear that God is righteous. ó sì dájú nínú ìwé mímọ́ pé olódodo ni ọlọ́run. And this righteous God is always looking for all his creatures, all his human beings, even though they are different from God a little bit. ọlọ́run olódodo sì máa ń fẹ́ kí àwọn ènìyàn bó tilẹ̀ jẹ́ pé wọ́n yàtọ̀ sí ọlọ́run
to come to him in trust and love. láti wá sí ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú ìgbẹ́kẹ̀lé àti ìfẹ́. And therefore, in trust, when that trust is not there and that love is not there, man will persist in evil. nítorí náà tí ìfẹ́ yìí àti ìgbẹ́kẹ̀lé yìí ò bá ti sí níbẹ̀ ènìyàn máa tẹ̀síwájú láti ṣe ibi. God will now respond ọlọ́run á wá dáhùn to those who persist in evil. lórí àwọn tó ń tẹ̀síwájú láti ṣe ibi yìí. Even though God is looking for all his children that persist in evil to come and lay down their arms, that is, refuse to do evil, change their bó tilẹ̀ way. jẹ́ pé gbogbo àwọn tó ń tẹ̀síwájú láti ṣe ibi yìí ọlọ́run ń pè wọ́n wípé kán jọ̀wọ́ ibi yìí kán wá sí ọ̀dọ̀ rẹ̀. And that is why God has done the greatest thing he can do for us. ìdí nìyí tí ọlọ́run ti ṣe ohun tó ga jù tó lè ṣe Let fún me wa. summarize this in a simple language we all know. kí n kúkú sọ ní èdè tó yé gbogbo wa. If God has put all evil on Christ, tí ó bá ṣe tí ọlọ́run bá lè kó gbogbo ibi the lé evil orí in jésù us, kristi. he laid on Christ. ibi tó wà nínú wa ó ti The gbé lérí jésù judgment in kristi. us, he laid on Christ. ìdájọ́ tó tọ́ sí wa ó ti gbé lérí jésù Curses kristi. on us, he laid on Christ. ẹ̀gún tó tọ́ sí wa ó gbé lérí jésù The kristi. sin on us, he laid on Christ. ẹ̀ṣẹ̀ wa ó gbèrú. The judgment we ought to carry, he laid on Christ. ìdájọ́ tó yẹ kó tọ́ sí wa jésù ń rù If ú. God can send his only begotten son to hell, tí ọlọ́run bá lè rán ọmọ rẹ̀ nìkan ṣoṣo ọmọ kan ṣoṣo tó bí lọ sọ́run hell àpáàdì. is the end of God's wrath. ọ̀run àpáàdì ní gbogbo ní òpin ẹ̀gún. Hell is the end of God's punishment on man. ọ̀run àpáàdì ní òpin ìjìyà fún ènìyàn. And in the mind of God, nínú ọkàn ọlọ́run lọ́hùn. God does not want anybody to go there again. ọlọ́run ò fẹ́ kí ẹnikẹ́ni kó lọ sí ọ̀run To àpáàdì him, mọ́. Jesus should be the last person in hell. sí ọlọ́run jésù kristi ní ẹni ìkẹyìn tó yẹ kó lọ sí ọ̀run àpáàdì. And we all know that from the scriptures, eléyìí sì yé wa ní ìwé mímọ́. that all those who try to acknowledge God before Jesus came, gbogbo àwọn tó ti tiraka láti mọ ọlọ́run ṣáájú wíwá who jésù kristi. relate to God in trust and love, ìyẹn ni pé tán sinmi tán sì nífẹ̀ẹ́ nínú ọlọ́run. they rely on God in their lives. wọ́n sinmi lé ọlọ́run ní gbogbo None àgbé of ayé them wọn. could go to heaven before Jesus came. kò sí nínú wọn tó lọ sọ́run ṣáájú wíwá jésù They were kristi. all put in captivity gbogbo wọn la fi sínú ìgbèkùn nísàlẹ̀. until God judged sin. àfi ìgbà tí ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ṣe ìdájọ́ Until the ẹ̀ṣẹ̀. wrath of God was completed. àfi ìgbà tí ìbínú ọlọ́run dópin pátápátá. Underline my language. Ẹ jẹ́ kí God's èdè mi yé wa. wrath had been completed on Christ. ìbínú ọlọ́run àti ṣàṣepé rẹ̀ lórí jésù kristi. And anybody who believes in Christ ẹnikẹ́ni tó bá wá gba jésù will gbọ́, never come under this wrath of God. kò ní wá sí abẹ́ ìbínú ọlọ́run yìí John mọ́. chapter 3, ìwé johannu orí kẹta verse 36. ẹsẹ̀ John ìkẹrìndínlógójì. chapter 3, johannu orí kẹta verse 36. ẹsẹ̀ ìkẹrìndínlógójì. ẹni tí ó bá gba ọmọ gbọ́ ó Yes. ní ìyà ìnípẹ̀kun. Yes. And he who believes in, Yes. has faith in, clings to, relies on the Son, as now possesses eternal life. Has eternal life. You are reading. ẹni tí kò bá sì gba ọmọ gbọ́ kò rí ìyè ṣùgbọ́n Yes. ìbínú ọlọ́run ń bẹ lórí rẹ̀. Underline that language. God's wrath remains unremoved. ìbínú ọlọ́run wà síbẹ̀ láì yí padà. Take it in English. But whoever disobeys, is unbelieving toward, refuses to trust in, disregards, is not subject to Look at the it. Son. Those who disregard, who Àwọn tí ò ka Ọlọ́run disrespect, sí, who tí ò bọ̀wọ̀ refuse to trust in Christ, tán kọ̀ láti sinmi lé jésù. the wrath of God remains. It abides continually in them. ìbínú ọlọ́run wà sórí wọn síbẹ̀. The wrath of God is on all men. ìbínú ọlọ́run wà lórí gbogbo But ènìyàn. God's wrath will be removed from you immediately you trust in Christ. ṣùgbọ́n ní kété tí ènìyàn bá sinmi lé jésù ìbínú ọlọ́run á kúrò Not lórí that rẹ̀. God is just bringing the wrath on human beings. kì í ṣe pé ọlọ́run akọ̀dédé mú ìbínú wá. The wrath is on everybody since Adam. ìbínú ti wà lórí gbogbo ènìyàn láti ìgbà So ádámù. immediately Jesus became like us. ní kété tí jésù ń darapọ̀ mọ́ wa. He too entered into God's wrath. òun náà wọnú ìbínú ọlọ́run lọ. He became like us. ó dàbí tiwa. And he was judged.
àwa dáhùn náà to lẹ́jọ́ put an end to God's wrath on man. láti lè fi òpin sí ìbínú ọlọ́run lórí That ènìyàn. day, anybody who believes in him, látijọ́ náà ẹnikẹ́ni tó bá ti God's gbàgbọ́ wrath will be removed from him. àmú ìbínú ọlọ́run kúrò lórí irú He ẹni has bẹ́ẹ̀. no case to answer. kò ní ẹjọ́ jẹ́ lọ́dọ̀ ẹnikẹ́ni. He's justified. àti dáláre. Discharged and acquitted. kò lẹ́jọ́ kankan He jẹ́ will ó ti never gbòmìnira. come under kò condemnation. ní wá sábẹ́ ìdálẹ́bi kankan. John chapter 5, ìwé Jòhánù orí karùn-ún verse 24. ẹsẹ̀ ìkẹrìnlélógún rẹ̀. John chapter 5. Jòhánù orí Verse karùn-ún 24. ẹsẹ̀ lóòótọ́ lóòótọ́ ni ìkẹrìnlélógún. mo wí fún yín. This is a statement that nobody can dispute. gbólóhùn tí ẹnikẹ́ni ò lè yí padà A lélẹ́yìí. statement that is real and true ọ̀rọ̀ tí ó forever dájú tó sì till dótìtọ́ all láéláé eternity. What títí is the ayérayé. statement you are reading? kí ni gbólóhùn ẹnikẹ́ni tí náà? ó bá gbọ́ ọ̀rọ̀ mi Yes. tí ó bá sì gba ẹni tí ó rán mi gbọ́ ó ní ìyè tí kò ní pẹ̀kun òun kì yóò wá sí ìdájọ́ ṣùgbọ́n ó ti ré ikú kọjá bọ́ sí ìyè. Take it in English. I assure you, I assure you. most solemnly I tell you, I'm saying it solemnly. the person The whose person. ears Who hears? are open to my words. Don't forget, my children, the greatest thing is for you to hear the word. Hear the word and understand. Listen. Listen to the message. ẹ má gbàgbé o Don't ẹ̀yin close ọmọ. your ears when you come to the church. ohun àkọ́kọ́ ni fún wa láti This gbọ́ whosoever ká má that jẹ́ tí hears wa. my message. ẹnikẹ́ni You tó are bá reading. gbọ́ ọ̀rọ̀ mi. Who listens to my message Who listen to my message, and believes believes, and trusts in trust in, and clings to yes. and relies on him, You know the point is this. Kókó The náà nìyí. message of the cross, ọ̀rọ̀ àgbélébù when we listen to it, tábà ti tẹ́tí sí and our heart, our spirit is lifted up, tí ọkàn wa sì gbé sókè it will change the way we live. á wá yí ìgbé ayé wa It padà will change our former beliefs, á wá yí ìgbàgbọ́ wa tàtẹ̀yìnwá padà our thought about ourselves, èrò wa sí ara our wa thought gan about Satan, èrò wa sí our nípa thought tèṣù about sin, èrò wa nípa our ẹ̀ṣẹ̀ thought about other human beings. èrò wa nípa àwọn ènìyàn It mìíràn will change our thought about the world. á yí èrò wa padà nípa ti ayé yìí And therefore, we will now be able to rely on Him àwa lè sinmi lé ọlọ́run who has the key ẹni tó ní kọ́kọ́rọ́ to our life, sí ayé wa who has the key tó ní kọ́kọ́rọ́ to Satan, sí èṣù who has the key tí ó ní kọ́kọ́rọ́ to hell, sí ọ̀run who àpáàdì has the answer to God's judgment. tí ó ní ìdáhùn sí ìdájọ́ ọlọ́run. So we will, like Paul was saying, I will never fear what man can do to me. gẹ́gẹ́ bí paul ṣe sọ pé òun ò ní bẹ̀rù He said, ohunkóhun I tí ènìyàn can bá fẹ́ boldly ṣe say, sóhun. the Lord is my helper. ó lóun lè fi gbogbo ẹnu sọ pé I olúwa will ni never fear olùrànlọ́wọ́ what mi man can do. mi What ò man ní can do. bẹ̀rù ohunkóhun tí That ènìyàn is bá fẹ́ what God ṣe. wants to achieve. You will never fear man. You will never fear the devil. You will never fear anything on earth. ìyẹn ni pé tá a bá ti sinmi lé a ní bẹ̀rù ènìyàn a ní bẹ̀rù èṣù a ní your bẹ̀rù spirit ẹnikẹ́ni nínú only ayé rely on him. torí pé ẹ̀mí wa ti sinmi lé ọlọ́run That's the nìkan. point we are reading. Those who Kókó tá à rely ń sọ on níbí me ìtàn like ni that. àwọn You are tó reading sinmi the lé Bible. mi. Yes. Yes. and relies on him who Yes. sent me, Yes. as possesses now eternal life. Now, when they are still alive here, God give them the seed of life that was lost in Eden. Possessed now. It's no longer possessed of the devil, not possessed of evil, not possessed of death. Possession of eternal life now. ipe irú ẹni bẹ́ẹ̀ tó sinmi lé ọlọ́run yìí èṣù ò ní jẹ gàba lórí rẹ̀ èròkèrò ò ní jẹ gàba lórí rẹ̀ ṣùgbọ́n ó ti wá ní ìyè tí ò ní pẹ̀kun nínú ayé níbí. And it does not come into judgment, does not incur sentence of judgment, Don't rush me. It does not come into what? judgment. irú ẹni bẹ́ẹ̀ kò ní It wá sí doesn't ìdájọ́ come mọ́ to judgment at all. kò ní wá sí ìdájọ́ rárá. It doesn't incur God's wrath upon him. ìbínú ọlọ́run kò sí lórí irú ẹni bẹ́ẹ̀ mọ́. Freedom from the wrath of God. òmìnira lọ́wọ́ ìbínú ọlọ́run. The canopy of God's wrath will be lifted away from your head. ìbínú ọlọ́run ti ká You kúrò are lórí irú ẹni reading. You are bẹ́ẹ̀. reading. Will not come under condemnation, No longer condemned, discharged and acquitted. ó ti Yes, dòmìnira. but he has already passed over out of he death has already passed over out of death. into life. Call it death in any ramification. Ó ti gbé Death, ikú kọjá. eternal death into life. irú ikú kíkú yòówù ká Physical pè é death bóyá into ikú life. tara àbí ikú Spiritual tẹ̀mí death into ó ti life. lé ikú kọjá sí Spiritual ìyè. separation into life. Ó He ti- has already. Not that he will.
he has already kì í ṣe pé passed. yé o ṣùgbọ́n ó ti ré ikú That's why kọjá. I used to declare. Òun ni Those ṣe who máa ń believe tẹnu in Christ, ẹnikẹ́ni it's tó bá not ti gba that we Jésù now be gbọ́. praying, please don't allow me to go to hell. You can't go to hell. kì í ṣe pé Are you àṣẹṣẹ listening máa to gbàdúrà me? yìí pé ọlọ́run má jẹ́ kí n lọ sọ́run àpáàdì o ò ní lọ sọ́run àpáàdì. It's a wrong doctrine for you to be saying, God, Olúwàjọ mọ́mọ́ jẹ́ mi wọ náà o, èmi á wọ náà. ẹ̀kọ́ òdì ni You have pé kẹ́nìkan already ẹ̀ṣẹ̀ máa sọ pé kọ́lọ́run má jẹ́ kí n wọ̀ náà. already ó passed ti ré kọjá. from judgment into what? ó ti From ré death kọjá ó ti bọ́ into sínú what? ìyè. ó ti ré kọjá bọ́ Condemnation sínú ìyè. into what? kúrò nínú Justification. ìdálẹ́bi sí From ìdáláre. condemnation to kúrò justification. nínú ìdálẹ́bi sí The ìdáláre. wrath of God is removed from you. a ti mú ìbínú ọlọ́run kúrò lórí irú ẹni bẹ́ẹ̀. Jesus died under God's wrath. jésù ń kú lábẹ́ ìbínú And you know ọlọ́run. what? In hell he said, ìbínú rẹ̀ lẹ̀ mọ́ mi lára what? Kíkan. in hell he said your rod cleave unto me. Kíkan. Ẹsẹ̀ ìkeje. Psalm 84. Psalm 84. orin dáfídì orí Ẹsẹ̀ kẹrìndínlọ́gọ́rin ìkeje. Psalm 84. Psalm 88, I'm sorry. 88. Verse 7. orí kejìdínláàádọ́rùn-ún ẹsẹ̀ ìkeje. ìbínú rẹ̀ lẹ̀ mọ́ mi lára kíkan. Everybody that is born of a woman, ìbínú wà lórí rẹ̀. Kí mo ló ṣe? anybody that is born of a woman Ló wà the lórí wrath of rẹ̀. God is upon him. Gbogbo àwọn tó ń lọ lórí títì tí ò gba Jésù yẹn, kí ló wà lórí all wọn? those who are unsaved Ew. going about Tí a the bá wrath of gbé God is upon them. ìbínú yẹn kúrò, inú ìbínú ni wọ́n ń gbé. without removing that rod Inú ìbínú Ọlọ́run ni wọ́n ń sùn they sí. dwell or sleep Ìjọ in tó the bá wrath of pojú God. dé, wọ́n pojú dé sínú kí ni mo pè é? ìbínú ọlọ́run. anytime they Ìgbà tí die they Jésù die in pojú the dé wrath lórí of igi God. àgbélébù, bó ló pojú dé sí ẹ̀yìn ọmọ when Ọlọ́run. Jesus died on the cross Ew. he opened his eyes into the Ó wrath of pojú dé sínú God. kí ni mo pè é? He died in the wrath of So God. ẹni tí ò bá ti gba Jésù, ohun tó wù kó jẹ́ lórí ilẹ̀. Anyone that failed to accept Kò sẹ́nìkan Christ, nínú èèyàn tó whoever tóbi you ní may Jésù láyé be, nígbà tó wà there láyé is nígbà no rẹ̀. one in human being that is greater than Jesus. Gẹ́gẹ́ bí ènìyàn, ẹnìkan ò tóbi Naturally, jù nínú no ọ̀rọ̀. one is greater than Jesus. Síbẹ̀, ó dákẹ́ sí abẹ́ ìbínú Ọlọ́run. Even with that, he died under the wrath of God. Torí pé a rí ẹ̀ṣẹ̀ nínú rẹ̀. Because sin was Ó wu found ẹ̀ṣẹ̀ in ni mò ń him. sọ o. Ó That wu is, he ẹ̀ṣẹ̀. born sin. Aṣọ di ẹ̀ṣẹ̀. He became sin. Ó pojú dé sábẹ́ ìbínú He Ọlọ́run. died under the wrath of So God. ọ̀rọ̀ ìbínú Ọlọ́run wà pa. The matter of the Nítorí issue of Olóyè wrath sọ of pé, God kí remains. lọ́lọ́run ṣe máa dáná sun àwọn èèyàn rẹ̀. A ti wà lábẹ́ ìbínú ti pẹ́. How will Kí ni mo God náà ti ṣe? Destroying his people. We've been Ẹnikẹ́ni under the tó wrath bá of gba God for a ọmọ very ọgbọ́n long nìkan, time. òun la máa gbé umbrella ìbínú, a máa gbé kúrò lórí rẹ̀. Anyone that Ẹni Jóòbù- trusts in him, ìyẹn ẹni the Jóòbù wrath of sọ God will be removed from him. nígbà tó wà ní tó ń sọ̀rọ̀ ipò rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ní Job 29. That was what Job was saying when he was talking about his own position as Nǹkan tó son. ṣẹlẹ̀ sí ẹni tó bá rí gbàlà. What Òun happened, ni or Job what ń will sọ ní happen Job to anybody that 29 is yẹn, saved. verse 1 and 2. That was Let's what read Job the was Bible. saying under Yes. chapter Pẹ̀lú pẹ̀lú. 29. Jóòbù sì tún gbẹ́nu lé ọ̀rọ̀ rẹ̀ ó sì wí pé. 29. And Job again Yes. took up his discourse and said, Ha! Ìbá ṣe pé èmi wà bí ìgbà oṣù tí ó kọjá. Oh, that I were in months gone by, Bí ọjọ́ tí Ọlọ́run pa mí mọ́. as in the days Mark. when God watched over me, Nígbà tí fìtílà rẹ̀ tàn sí mi lé orí. Ìgbésí When ayé his light shone over ẹni my tí ó head. gba Jésù gbọ́, ẹni tí a dá láre nìyẹn. That is the Ìtìlá Ọlọ́run á lifetime ṣe kí ni mo pè é? of Yóò one that tàn. is justified. Kí ló máa The light tàn of sí God ọ is lórí o? shining over his life. Kí ló máa tàn sí ọ lórí o? Fìtílà rẹ̀. The light of God will be Ló fi sọ there. Nípa ìmọ́lẹ̀ rẹ̀ mi Òun rìn ló fi sọ nínú pé èmi òkùnkùn yóò yá. yọ̀ gidigidi nínú Olúwa. That is Ẹni why I tí ó said, wọ̀ mí I ní agbádá, rejoice ẹni tí ó wọ̀ mí greatly ní aṣọ. Ìgbà tó dé Psalm in the Lord. He who Psalm 18, ó adorn me. ní ó tan fìtílà mi, ó tan ìmọ́lẹ̀ sí kí ni mo pè é? Òkùnkùn mi. Bó ṣe rí nìyẹn. So ẹnikẹ́ni inú anyone. òkùnkùn biribiri ní gbogbo àgbáyé wa. We all remain. Bí ayé in wa darkness. ṣe rí gẹ́lẹ́ lórí nígbà tí Jésù àrùn àgbélébù yẹn. Ní The kété typical tẹ́sẹ̀ wọ̀ example bẹ́ẹ̀, of ó our wọnú life, òkùnkùn bím. That is how it is. when Láti inú Jesus òkùnkùn died. orí igi àgbélébù, From the ó darkness kọjá of lọ the sínú cross, òkùnkùn tó ju òkùnkùn lọ He ní. descended down to the Gbogbo darkness of all aláìgbàgbọ́ lórí darkness. bẹ́ẹ̀. All So ayé unbelievers are ìfọwọ́tálẹ̀ ní likewise. kèfèrí wa, ayé òkùnkùn. That is all unbeliever. They are Yes, living a groping life Ephesians in darkness. chapter 5 Ìwé Éfésù orí verse karùn-ún 8. ẹsẹ̀ Ẹ̀yin ìkẹjọ. jẹ́ òkùnkùn ní ìgbà kan. Thou had darkness once. Nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan. Ṣé ẹni bẹ́ẹ̀ yẹn? Kí ni aláà jẹ́ tẹ́lẹ̀?
We were once. kí la jẹ́ tẹ́lẹ̀. So every unbeliever is darkness. Gbogbo aláìgbàgbọ́ pátá inú òkùnkùn ni wọ́n ń gbé. Wọ́n jẹ́ òkùnkùn gan, àwọn gan òkùnkùn. Àwọn even they themselves they are darkness. Bim. They were darkness. Bí òkùnkùn tí wọn ò lè fọwọ́ dì mú. Like Bó ṣe bo Jésù orí igi àgbélébùú yẹn bá yẹ aláìgbàgbọ́ ṣe rí. as thick darkness Bí ayé wa ṣe rí encompass tẹ́lẹ̀. Jesus on the cross, that is typical Ẹ example jẹ́ of òkùnkùn ní ìgbà unbeliever. kan rí, ṣùgbọ́n They were now darkness once, ẹ ṣùgbọ́n ti ní di. ìsinsìnyí but now ìmọ́lẹ̀. You are light in the Lord. Kì í ṣe pé bóyá ẹ̀dọ́mọ ìmọ̀lẹ́ nìkan ṣùgbọ́n ẹ̀yin gan jẹ́ kí ni o. none that we are sons of light, but Torí we are àti light tán ourselves. ìtìlẹ̀ Ọlọ́run wà lórí ẹ báyìí. Because the light of God is upon us. Kí mo ló wà lórí ẹ báyìí. Ìtìlá Kí mo ló wà Ọlọ́run. lórí ẹ báyìí. Ìtìlá Ọlọ́run. So agbé ìbínú lọ. The rod is taken Tí away. onígbàgbọ́ òṣèṣẹ́ ń sọ pé ṣe kò kàn wá o ń tá ń ká yóò kàn wá. We are not concerned with Yẹn what ni we are reading gbogbo àlàyé now. yẹn ló yé bàbá wa tó fi ṣàlàyé fún wa. Our father Paul a ò understood yàn wá all sí this, ìbínú. that we are not choosing A for yàn wá us. láti ní ìgbàlá We are nípasẹ̀ ẹ̀ta ni choosing o. for salvation. Kò kàn wá. We are not concerned with Ó- what we are reading Gbogbo here. èèyàn tó wà lábẹ́ ọ̀run ló kàn. It Ìjọ tó bá ti concerns gba Jésù every báyìí human ló being bọ́. under heaven. Ó bọ́. But the day you are Ó saved, bọ́. you are free. So ohun tí mò ń kà yóò ní dọ̀dọ̀ ẹ̀ yẹn. What Tó o we bá are reading tó o bá ti fẹ́ kó here, dọ̀dọ̀ you are ẹ̀. less concerned Jọ̀ọ́, about it. má ṣẹ̀sìn o. Má ṣẹ̀sìn o. Don't be religious. Má ṣe sí o. Don't be religious. Ẹlẹ́sìn kúrò lábẹ́ ìbínú Ọlọ́run o. It's simple trust. Simple Kìkì reliance. kákọ̀ simile. Simple trust. Ká simile. You know the young thief on the cross only had simple trust. Ẹ mọ̀ Kò pé ṣe gangan náà olè o. lórí igi àgbélébùú ó kọ̀ simile Ó lè lẹ́gẹ̀sùn ní náà náà o. ni he did nothing. Ó lè ní náà o. Oh, he's a thief. Ó lè burúkú. He was a thief. Ó ló lóòótọ́ rẹ̀. This the just. Aláìṣòótọ́ ni mi. I'm unjust. Jọ̀ọ́ bàbá tó bá ti dé ibi tó ń lọ Man, when you get to your kingdom, rántí mi. remember me. Trust. Ó simile. Ó mọ̀ pé He knew ìmọ̀lẹ̀ wà lórí ibi tẹ́ni ń lọ yàtọ̀ sí tiwọn. that where this man Wọ́n is going jọjọ is wà quite different lábẹ́ from all. wọ́n jọjọ wà lábẹ́ kí ni mo pè é. They are under the same rod. Ew. But he was seeing something different in Christ. Ṣùgbọ́n ó rí kinní kan tó dá yàtọ̀ nínú And Jésù. he was able to trust on the cross. Ọlọ́run ràn lọ́wọ́ láti lè simile. Torí bẹ́ẹ̀ la ṣe kà á máa wọn olùré kọjá. And for that reason, Wọ́n he was sọ̀kalẹ̀ count sáàrin among wọn. the Can you trespassers. trust him? He has become like you. Can you rely on him? Ó That ti is dàbí able. tiwa. He's able. Ṣé a lè simile ẹni tó ní He's ipá? able. Ẹni tó ní Bí orin ipá? kékeré tá à ń kọ ní SU. He's One of able. our song in those days. Abundantly able to deliver. To deliver. He's able. Abundantly able to deliver those who trust in him. He is able. He is able. Oh, abundantly able to deliver. To deliver. He is able. Abundantly able to deliver those who trust in him. What happened to Christ Ohun tó ṣẹlẹ̀ sí Jésù in hell lọ́run àpáàdì. when the light of God was shown unto him? Nígbà tí ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sí i. Like when Peter was in prison, Gẹ́gẹ́ bí Pétérù ṣe wà nínú ẹ̀wọ̀n. chained down, Adè ìmọ́lẹ̀ suddenly lójijì. there was light. Ìmọ́lẹ̀ tàn. The moment you listen to the word, Ní kété tá a bá ti tẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run your lójijì. spirit will be brightened. Ẹ̀mí ìmọ́lẹ̀ á tàn sí ọkàn wa. Ìtòtọ́rì. This is the truth. Tó o bá ní ìrírí yẹn o mọ o wáyé o. You don't have that experience. Òtítọ́rì. Nothing has happened to you. Òtítọ́rì ìmọ́lẹ̀ That this is the wọlé. truth. The light enter. Fìtílà Ọlọ́run tàn lé ọ lórí. The light of God shone on your Ní understanding kété will tí be open. ìmọ́lẹ̀ tàn, The moment the light tó shone, bá ti gbójú sókè báyìí, when you look up, láì ṣe nǹkan kan nípa rẹ̀, without gbogbo doing ohun tó dì anything ọ́ máa about it, já. all that chain you will be broken. Ibẹ̀ ni bàbá ni Jésù ti ké. That was when Jesus cried. Ìgbé nìkan ló ké. He only cried, Ọlọ́run dẹ̀ sọ̀kalẹ̀. and God Ṣé ẹni descended bí a down. ṣe koyọ lábẹ́ ìbínú yẹn? As he was Òun la ṣe ń escaped kó wa under that ayọ̀ rod. lónìí. So also we are Ẹni being tí a bá ti saved. kóyọ lábẹ́ ìbínú Anyone pẹ̀lú that Jésù. escaped
from the wrath of God with Christ kò ní wá sí ìbínú will lẹ́ẹ̀kejì. never come to the wrath of God It second will time. miscarriage of justice kọ́lọ́run tó wá gbé ọ lọ sínú ìbínú. Pé kò ní jẹ́ Ẹ ní Ọlọ́run wọnú òdìjọ́ lóòótọ́ ìbínú tó bá mọ́ tún láéláé. gbé wa lọ sínú ìdájọ́ lẹ́ẹ̀kejì. We will not Ó ti enter into parí it again. ìdájọ́ lẹ́ẹ̀kan. He has settled that A ò ní once. dá ọ lẹ́jọ́ mọ́ We will láéláé. never be judged anymore. Rí i pé ìmọ́lẹ̀ wọlé o. Make sure light enter. Wá sinmi lé Trust in Him. pé ó tó o, That is sufficient. ó tó ọ gbà, He is sufficient to save. ó tẹ́rù rẹ̀ gbé. He can bear our Ẹ rí load. i pé Jésù ò ṣe nǹkan kan ní ti èṣù. Jesus did nothing concerning Bẹ́ẹ̀ Satan. mọ́ bí Pétérù ni kò ṣe nǹkan kan nípa àwọn onírẹ̀ About those who shut door against him, the lẹ̀kùn tó chain tì just lẹ̀kùn tó let tì kí loose. ló ṣẹlẹ̀ sí. Ó The door that was shut opened on their own accord. lẹ̀kùn ṣí fún kíni o. The doors were opened on their own accord. Kì í ṣe ìwọ ló máa léṣù lọ. You are not the one that will chase Èṣù ló máa Satan yọ wọ́n away. lọ́rọ̀ ayé rẹ̀ kí mo ló máa ṣe. Satan will remove his hand from your Òun ló máa life. yí ẹ̀yìn ọ̀tá rẹ̀ padà. He will turn the back of your enemy. A máa bẹ̀bẹ̀ pé kó Ọlọ́run jọ jẹ́ kí mi jẹ díẹ̀ lára rẹ̀ mo fẹ́ jẹ. He will only be begging that he want to feed on you a Èṣù ò ní little. jẹ lórí ayé But rẹ̀. Satan will never feed on you again. Tell yourself, Èṣù Satan ò will ní not jẹ feed on lórí ayé mi my mọ́. life. Satan will not feed on me. Mo ti bọ́ lọ́wọ́ ìbínú Ọlọ́run. I've escaped Mo the bọ́ lọ́wọ́ wrath of ìdájọ́ God. Ọlọ́run. I've escaped the judgment of Mo bọ́ God. lọ́wọ́ ìparun I've ayérayé. escaped the eternal damnation. Jésù Olúwa wa. In Jesus' name So we mo pray. fẹ́ tí ẹ jẹ́ kí píṣọ̀ yé wa dáadáa. Let's understand this picture. Bí a ṣe ń kó jáde báyìí làwọn náà bọ́. As Jesus free, so also we were free. Kò sí that is complete and total salvation. Ìgbàlà pátápátá àṣepé ìgbàlà ni. Pátápátá. So ẹnikẹ́ni tó bá ti jẹ́ ènìyàn tí ò ní ìrírí yẹn. Anyone that tí is ò ní human ìrírí being yẹn, without that ó wà experience lábẹ́ kí ni mo pé ẹ̀yin ọmọ Ọlọ́run. remain under the wrath of God. So nǹkan tí mò ń kà lónìí. What we are reading now, Bóyá ó wà láyé maybe he's alive. nígbà tí aṣòdì máa dé tí a máa mú ìbínú iṣẹ́. When the Tàbí kò Antichrist sí will láyé, come and ó fulfill máa this. tọ́wọ́. Torí Or tó bá maybe ti he's kú, not alive. ìjọ tó bá ti dákẹ́, bó ló ń lo ẹ̀yin ọmọ If Ọlọ́run. that person die without Nínú ayé salvation, nígbà tó wà láyé, he is kí ló wà going to lórí hell. rẹ̀? ìbínú Even while he's ọlọ́run alive, Tó the wrath bá of God sùn, remain upon abẹ́ kí him. ló sùn sí? ìbínú While ọlọ́run sleeping, he's under the wrath of God. Tó bá jíǹde, ní If he àjíǹde kejì, resurrects, bó ló in ń the second jíǹde lọ? resurrection, inú ìbínú ọlọ́run going Oníbo ló ń jíǹde lọ? resurrecting So to the wrath of throughout, God. kò tí ì fìgbà kan kúrò lábẹ́ ìbínú. Which means such people, So, they remain under the wrath of ìgbésẹ̀ God. pé- What we are saying is, Gba ara rẹ lábẹ́ ìbínú Ọlọ́run. deliver yourself That's under the all. wrath of God. That's all. Ìmọ̀ Jésù báyìí, Cleave unto Christ. wà á kó lábẹ́ ìbínú. Then you Wàá máa dì mọ́. move out of the wrath of God. Máa ṣọ̀dọ̀ ọ̀lẹ́ńtẹ̀ láàfíà. Jésù mi o, bàbá mi o, ó tó fún Continue mi o, confessing ó tó it, fún mi that o. he is my Father, Ọ̀rọ̀ is máa sufficient sákàlẹ̀. for me. Kò jù bẹ́ẹ̀ o, kò sí kan tó That's bẹ̀rẹ̀ lọ́wọ́ all. rẹ̀ jù bẹ́ẹ̀ o. Kò béèrè nǹkan kan. He's not asking for anything. Absolute trust. Ìgbẹ́kẹ̀lé And love. pátápátá Torí àti àfẹ́ràn rẹ̀. ìfẹ́, because we Ìfẹ́ràn. didn't love him, he loved Fẹ́ràn. us. So ìbínú ò ní wá sórí ayé wa. May wrath Yes. not descend upon So us. ibi tá à ń kà yìí, Where we are àwọn tó reading, máa wà nú ayé those that will remain in the world then, lẹ́yìn ìgbàsókè àwọn after àyànfẹ́. the rapture of the saints, Tán máa gba ọmọ ènìyàn gbọ́ ju Ọlọ́run lọ, ẹ gbọ́rọ̀ mi o. that we believe man more Wọ́n than gba God. ènìyàn gbọ́ ju kí ni mo pè é? They have faith in man than God. Anybody tó bá ti lè níṣẹ́ ìyanu, wọ́n gba ìrànlọ́wọ́ ènìyàn ni wọ́n sinmi lé ju They Ọlọ́run. trust in the help of So in man, other that words, of wọ́n God. gba ìṣùgbọ́ ju Ọlọ́run lọ. That is, they believe in Satan than God. Ẹ̀kọ́ wa nílẹ̀ Áfíríkà burú gan o. Ọ̀rọ̀ Our wa tradition in Africa here is ní so ká tètè bad. rara wa lọ́wọ́ o. We need to help ourselves. Torí a máa ń gbé èṣù lẹ́rù gẹ́jọ Ọlọ́run lọ. We always So ẹ má dá ọ̀pọ̀lọpọ̀ We àwọn believe in ọmọ Satan Ọlọ́run than lẹ́jọ́. God. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàásù ìjọba bẹ̀ ni pé èṣù ni wọ́n gbé sókè jọ Ọlọ́run lọ. don't mind Kí ni mo those pè é? men, the so-called men of God that exalt Satan more than God. Inú ẹ̀ la tẹ wá. We came out of that also. Èṣù la máa ń bẹ̀ kó jẹ́ ká gbélé ayé. We always Ṣé èṣù lè ràn ọ́ beg lọ́wọ́ láti Satan gbélé ayé? to Èṣù la allow máa us ń to bẹ̀. leave this Òun world. la máa ń bẹ̀. A máa ń tu lójú. We always appeal unto him. Àwa àá tu lójú. We appeal Satan. Obì ẹ̀rẹ̀ òun. Ẹmu ẹ̀rẹ̀ òun. This is your palm wine, this is your kolana, Epo ẹ̀rẹ̀ òun. this is oil. Ẹ̀yin mélòó ló rẹ̀ èṣù oríta rí? How many of us have seen Ẹ̀yin Satan? mélòó ló mọ̀ èṣù How many oríta? of us knew Satan? Àwọn tó mọ̀ ò pọ̀. Náwó ẹ̀fẹ́ kí n mọ̀ sọ pé ẹ̀mí èṣù. Èṣù wà lóríta iwájú
òkúta yangi náà It normally dwell in the open ẹ̀yin mélòó space. lórí rí ẹ̀hún ẹ ṣe jàre iṣu oríta ni oríta náà wọ́n ṣe wọ́n tẹ ẹ̀kọ́ lé fún síbẹ̀ ẹ̀kọ́ káàdì wọ́n á tó o bá ka ìwé jẹ́jẹ́ àṣà àti àṣà ilẹ̀ Yorùbá ó dùn mí pé àwọn ìwé yẹn ó ṣe àlàyé bọ́n ṣe máa ń ṣe iṣu oríta yẹn gbogbo bọ́n ṣe máa ń gùn. That Yoruba book Orí ẹ̀ explain bẹ́ẹ̀. in detail. Wọ́n á bẹ ajá sí Àṣà àti òrìṣà. wọ́n á bẹ ajá sí pé ẹ̀jẹ̀ rẹ̀ The rẹ̀ ó head, a dog, wọ́n á da and epo they sí epo lẹ̀rọ pour the blood and wọ́n á da oil epo sí as well. wọ́n máa ń dẹ̀ mú sí. They normally use palm wine at times. Torí ilé ibi tí wọ́n bí wa tí a gbé dàgbà ní Where we were born in the sanctity. ilé bàbá ọ̀rẹ́ mi tó ti lé landlord wa èṣù The kan wà house wájú of my friend's father, there is a Èmú ti rí particular Satan dáadáa there. máa ń depo sí They normally put à ń pẹ̀ràn oil, sí meat, òbí wà ń bẹ then kola nuts. èṣù máa ń mẹ́mu Satan do drink palm wine. so ṣe náà máa ń bẹ̀ ẹ́. They normally appeal Ẹ̀bẹ̀ náà máa ń Satan. bẹ̀ ẹ́. They do appeal Satan. so ìyẹn ni àwọn adáhunṣe That was àti why the àwọn herbalists àwọn and wòlíì abẹ́ aṣọ some tẹ́ bá ti dọ́dọ̀ so-called wọn wọ́n á bá yín rí prophets, dáadáa. they will reveal it wọ́n á unto rí you. wọ́n á gbọ́ ohun tó ń lọ They will dáadáa hear what is ẹ going wàá on. bèrè pé kíni kẹ́ ṣe Then you wọ́n be máa asking fún what yín to nìkan do. tẹ́ ẹ fi bẹ̀ They will wọ́n. now give you what you used Mo to lẹ́ appeal ṣe. them, to appease ẹ them. o nǹkan tá a fi bẹ̀ tẹ́ ẹ bẹ̀ wọ́n kí What jẹ́ you kékeré ayé use to appease Satan ẹ that kàn used ń to bẹ̀ allow wọ́n ni you. wọn ò tí ì lọ You are only appeasing them, mo ní wọn ò ṣe. they still remain with you. ẹ o ṣùgbọ́n níjọ́ tẹ́ ẹ bá ti gbọ́ ọ̀rọ̀ But the òtítọ́ day you hear ìrírí the word of the truth of the gospel, tí ẹ dì mọ́ you cleave unto it, tí fìtílà tàn lórí ayé and the yìí light shine yóò upon you. yọwọ́ fúnra ara rẹ̀ Voluntarily, he will remove kí his mo ló máa hand. ṣe kí mo ló máa ṣe He will remove his own òun hand. fún ara ẹ̀ ló máa yí ẹ̀yìn padà. He will turn back. torí ẹ ti kúrò lábẹ́ kí ni mo pé o ìbínú Because you will no more be Ẹyọ the wrath ẹnìkan. of God. The only person, sọ ní gbogbo ìgbà I do say this, ẹyọ ẹnìkan the only tí ẹ person gbọ́dọ̀ so mọ́ that you must òun cleave nìkan unto ni ò gbọ́dọ̀ bínú is the only Ọlọ́run. one that must not tí ìbínú fully Ọlọ́run bá against ti you. wà lórí ayé rẹ Once ò the lè wrath ṣe of God rere is upon you, bẹ̀ tí a bá that's ti all. gbé ìbínú kúrò But the moment ó tàn. the òun nìkan ni ò wrath gbọ́dọ̀ is bá yín jà removed, anybody tó bá ń jà ó mọ̀fọ́ anyone that is fighting you So, is doing that in ẹni vain. tó bá ti gba Jésù ẹ ti bọ́ Once sọ you bẹ́ẹ̀ mo accept bọ́ Christ, you are free. Tell mo bọ́ yourself, I'm lọ́wọ́ free. ìbínú Ọlọ́run I'm free from the wrath of mo bọ́ God. lọ́wọ́ ìbínú Ọlọ́run I'm free from the mo wrath bọ́ of lọ́wọ́ God. ìdájọ́ I'm Ọlọ́run. free from the judgment of mo God. ti sọ dáadáa fún yín ẹ máa I've fi said jọ́sìn it mo fi times jọ́sìn without o. number. Èsì I bí do bá ti use it ṣẹ̀kọ́ to fún praise yín, God èsì pé and mo worship kàn Him. kọ́ àkọsórí fún yín mo ti máa ń sọ fún yín mo máa ti fi jẹun mo fi ń gbélé ayé ni. I've told us it's my lifestyle. nígbà tọ́lọ́run ò ti bínú sí mi As mọ́ long as God is not kò yẹn furious èèyàn against búburú me, kó máa lé mi. He has not chosen Mo ní kò ṣe. wicked people after me. gbogbo àwọn tó bá ti bá mi pàdé wọn á ṣe mí Anyone that come lóore. across me, ẹni bá ti wá lóun bá ṣe mí níbi ta anyone ló ń that bá wants jà to do lọ́wọ́ contrary, mo ní ta ló ń bá jà. he is So I fighting don't God. fear any human being I don't fear you. That is why You can do nothing. mi ò bẹ̀rù tọ́lọ̀ ẹnikẹ́ni, wá kò ti sí fún ọ ìkọ́sẹ́nikẹ́ni tó bá lè dẹ̀ ṣe. ti gbà ọ́ láyè As pé kò ṣe long bí. as God didn't allow you, and if God should allow you to do evil, it means my promotion is at hand. tó bá ti gbà ọ́ láyè kó o ṣe mí níbi If God should allow you to do kó o máa wicked ṣe things unto me, lọ́wọ́lọ́wọ́ promotion mi dé tán. it means my promotion is Torí ò at lè dá mi pa. hand. Because you are Ẹ̀mí can't mi ò kill sí me. lọ́wọ́ ẹ. My life is not in your ayé hand. mi ò sí lọ́wọ́ My ẹ̀ life is not in your torí hand. Ọlọ́run ò kanú sí mi Because God is Ọlọ́run ò not bá mi jà variance at me. Ọlọ́run ò rán kó bà tèmi jẹ́ God has tí not oníṣẹ́ sent you burúkú to tó ń ruin jẹ́ my yẹn life. wàá jẹ̀yà ẹ̀ tá a pọ̀. That evil message you are trying to deliver, you will suffer for it. ẹ máa ka Old Testament inú yẹn á máa dùn o. When you read Old Testament, you Inú yẹn á máa will, dùn. you will enjoy, you'll be happy Ó ní o máa san oore that ọba Bábélì fún he will pay. ó nítorí ó bá òun ṣiṣẹ́ ó ló bá òun ṣiṣẹ́ ó ló bá òun wó The king of Íjíbítì mọ́lẹ̀, Babel, that he worked for ó ló bá òun God, wó Asíríà mọ́lẹ̀ that
ó ló máa san orí God rẹ̀. said he will repay him for the good thing he did for him. Ó ló á san fún. That he will repay him. Ó tún sọ fún Bábélì ìyà burúkú máa He jẹ told ọ́. Babel that you will Ó bá suffer. Ísírẹ́lì jà. You fight or you fought Israelites. Ìyà máa jẹ ọ́. Ó You máa will jẹ suffer ọ́. for it. Ó máa jẹ ìyà lé lórí. Ó ní ìwọ Édómù You, Edom, ọmọ ìyá ẹ̀. your Ó lè rí sibling, báyìí wọ́n fi ìyà jẹ. and you are looking at Inú ẹ̀ ń him. dùn nígbà tí He ìyà is ń suffering jẹ. and you are happy Ó máa for his jìyà ẹ̀. suffering. Ó máa jìyà ẹ̀. You will suffer for that. Inú ẹ̀ dùn Because nígbà you tí are ìyà ń happy jẹ ọmọ Jákọ́bù. while Kò yẹ the kí inú children ẹ̀ of dùn. Jacob were suffering. You ought not to Ó be ràn ọ̀tá lọ́wọ́ happy. lòdì sọ́mọ ìyá ẹ̀. That is, you help enemy against your sibling. Wàá pàdé mi. You meet me over there. So tẹ́ ẹ bá tiẹ̀ wo bó ṣe handle Israẹli pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ wọn pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ wọn You pẹ̀lú see gbogbo how ìṣà God wọn, handled pẹ̀lú gbogbo Israelites ìṣà with wọn. all their Tẹ́ ẹ bá ka sin. wọn wòlíì yẹn, Reading ẹ rí those pé prophets. a ní lẹ́yìn ó ké wọn kà ẹ̀sìkẹ́ lẹ́nu ọjọ́ ẹ̀ta nígbà tó kékékékékéké ìdá iná kíní kan. After warning them, Màá kó yín jọ. sword, fire, Gbogbo àwọn tó ṣe and he yín níbi said, yẹn I will pẹ̀lú wọn gather mú wọn you. ní kankan ló wọn mú wọn ní kankan. He started taking Wọ́n ṣiṣẹ́ them jẹ́. one after the Wọ́n other. ṣiṣẹ́ jẹ́. How Egypt they misconstrue his máa sọ message. délẹ̀. Egypt, I will Amóni render you òrọ́rùn useless. Móábù òrọ́rùn Ammon, Moab, they are in trouble. Édómù òrọ́rùn Edom, ló mú wọn ní they're in kankan. trouble. Wọ́n bá tirẹ̀ tiẹ̀ bàjẹ́ The pátápátá. king, Ènìyàn ni ọ́, ó dẹ̀ sọ́la ẹ̀dọ́ lọ́rùn. you are a human being, Màá but sọ to ọ́ turn dá yourself pátápátá. unto God. I will render you Ah. useless, totally. Shout hallelujah. Okay, hallelujah. I have decided to go all this length. Mo Kẹ́lẹ́ kàn realize mọ̀ọ́mọ̀ lọ sí gbogbo ibi tí mo lọ yìí. kì í ṣe pé à ń dẹ̀rù báyìí. Not as if we are Tó terrifying wà you. ńlẹ̀ ni. That is what is on Gba ground. Jésù kélé má bàa bá ọ. Accept Christ for this, not Bó to bá jẹ́ kill lẹ́sìn you. kan bá kàn kú. If you are ó ti only pọ̀ ń bẹ́ o, religious, ń bọ̀ ń bẹ́ o. we are still coming Òun there. lọ ó kó ń bẹ́ o fìgbà kan kó ń bẹ́ o. So ibi tá a wá ń kà lálẹ́ à máa kà á. Where we are Ẹ reading máa now. mi ò ní pẹ́ lórí ẹ̀ ṣùgbọ́n I will background not yẹn mo delay fẹ́ kó on yé wa that, but I dáadáa. want us to Ìwé understand the ìfihàn orí foundation. ìkẹrìndínlógún ẹsẹ̀ Revelation kejì 16 verse 2. gbélé ń sọ̀rọ̀ báyìí. Nígbà tá a ṣí ìgò àkọ́kọ́, When the first seal Ó yá. was èkíní sì opened, lọ ó lọ So the What? first angel went ó sì tú ìgò tirẹ̀ sí orí ilẹ̀ ayé bẹ́ẹ̀ ni. and poured out his bowl on the earth. egbò kíkà tí ó sì díbàjẹ́ sì dà Ọlọ́run àti àwọn tí ń Ọlọ́run ní foríbalẹ̀ fojú fún tó bá àwòrán ọjà rẹ̀. o. May God not fight with And sword. foul and painful ulcers, sores, came on the people who were marked with the stamp of the beast. Inú òjijì ni Lásàrù kú sí. Lazarus died of sore. Bó tilẹ̀ yẹ pé àkọọ́lẹ̀ tá a rí ní Bíbélì ó fi hàn pé ó fi gbàgbọ́ bọ́ lọ́rùn rìn. Though according to the document, we were Ṣùgbọ́n mo told kàn fún to yín ní walk with àpẹẹrẹ God in òkùnkùn faith. ni. Just to give us an example of Saul. Àárántí But náà that's pé a Saul. òjijì látọ̀dọ̀ èṣù wá ni agbélé owó ojújú tó ń bẹ́ tó kẹ̀ ni agbé sí ara Jóòbù. We remember that a sword, that is a boil, was Job orí put kejì, upon ẹsẹ̀ Job kejì. by Satan. Job orí kejì. Job chapter 2. Yẹn ka ẹsẹ̀ Bíbélì díẹ̀. olúwa sì bí sátánì pé So Satan went forth from the presence of the Lord ó sì sọ jóòbù lé owó kíkankíkan láti àtẹ́lẹsẹ̀ rẹ̀ dé àtàrí rẹ̀ and smote Job with loathsome and painful sores from the sole of his foot to the crown of his head. Painful sore. Ṣé ẹ rí èdè tí wọ́n pe èdè yẹn nínú ìwé ìfihàn orí kejì wọ́n pè ní ọ̀sà. The language used in Ampeliosa. Revelation verse 2 of chapter 16, Ṣé à ń pé that is ulcer. ọ̀sà tí tó bá légbò àfi tẹ́ ẹ bá gé ẹsẹ̀ yẹn dànù tó bá jọ̀wọ́ ni ẹ̀ẹ́gẹ̀ kò ní í jẹná. Anyone with sore that is Egbò gangrene, tí ò ní í jẹná. that is a gangrene sore. Irú ẹ̀ ni a Cannot fún be ọba healed. àṣà. Such gangrene sore was given to King Asa. Ọlọ́run fi discipline ẹ̀ God used that to discipline torí him ó kọ̀ láti sinmi léwu. because he refused to trust on God. Ìgbà tó Ọlọ́run dẹ̀ tún fún légbò yẹn When he was given that sore, ó wá forí lé ilé dókítà then he went to a particular, tó lòdì sí ìlànà tọ́lọ́run fẹ́ pé kó gbàgbọ́. traditionally,
which is contrary to what God expects from him. wàhálà ò ní bá yín o. May we not come kẹ́ni under wàhálà tó trouble. ní gbàgbọ́ lè ní jù ni pé The greatest Ọlọ́run máa problem ń lo a believer àwọn can wàhálà have. láti pè yín sílé àdúrà. God is only Ó máa ń using ṣe o. some challenges Tọmọ to kan bá call rìn us into jìnnà, prayer. ó lè nà lẹ́gbàá báyìí kó wá gbàdúrà ṣùgbọ́n dípò kó gbàdúrà kó a máa lọ láti inú If wàhálà a dénú Christian wàhálà ó fẹ́ rọrùn o. refused to pray Ó fẹ́ rọrùn and he o. was moving from one place to another because of that trouble, he's trying to put ọba himself into àṣàbá God's tí ó trouble. bí àjà King Asa fought with Ethiopians láì lọ́mọ ogun púpọ̀ without much army. Ọlọ́run jà fún God fought for him. ó jà fún God fought for him. pẹ̀lú èdè kan tí mo máa ń lò láàrin With a yìí tí mo particular láì kó wá fi language, gbàdúrà a usual dáadáa. language. Ó ní Ọlọ́run Say, God, kò le jù fún ọ it's not too hard for you láti ran alágbára lọ́wọ́ to help a weak àti ẹni tí kò ṣe kéne. and a strong man. Ó ní nítorí náà aláìlágbára ni. Therefore, we are weak. Ọlọ́run kọlu àwọn ará Ethiopia lójijì. God smote the Ethiopians suddenly. Ìgbà tó yá Later. ìjọba rẹ̀ ń tẹ̀síwájú He continued in the kingdom. ó wá ní ṣéǹjì díẹ̀ lápò. Now he's now becoming rich. Ẹ ṣọ́ra o Be careful. màmá àtẹnumọ́ ẹ ṣọ́ra o. I will continue emphasizing on this. Nǹkan tí Jésù mú wá What Jesus tí ẹ brought, gbọ́dọ̀ gbọ́dọ̀ jẹ́ kínú yín dùn. that we must be Kẹ́ happy ẹ má lè with, jẹ́ kó lè kó bá yín ẹ̀yin kẹ́ ẹ má jẹ́ kó kó bá and yín. we must not allow it to Yes, implicate mm. us. Ìgbàlà wá Jesus brought inú salvation. ìgbàlà yẹn ni àlàáfíà wà. In salvation, Ṣó yé wa? bearing peace. Ó ti yé wa pé We understand àlàáfíà that. túmọ̀ sí one ojú rere kí ni mo Peace pè é. means favor. Èkejì ìlera pípé nínú ọkàn nínú ẹ̀mí nínú ara. That is, you are healthy Ìkẹta. spiritually, Kì í ṣe in pé your mind, ẹ̀ṣẹ̀ṣẹ̀ in ń your gbàdúrà heart. rẹ̀ àwọn tó ń ṣẹ̀kọ́ nù kán ṣẹ̀kọ́ ìgbàlà ń tẹ́ ẹ bá ti gbọ́ wọlé ó máa dáa fún yín. That is, whatever you lay your hand upon, gbogbo must ohun tó prosper. gbé ayé lóró ní àwọn onígbàgbọ́ bíbélì lọ́lọ́run fi lé lọ́wọ́. All that is Àwọn tó ṣe- upholding the world today, was handed over to the believers. Private school tó kárí ayé báyìí. This common private school Anything today, private school private hospital private anything. ilé ìwé aládàáni, ilé ìwòsàn àwọn bọ́ndẹ̀gẹ̀ aládàáni, ló bẹ̀rẹ̀ rẹ̀. àwọn onígbàgbọ́ ló bẹ̀rẹ̀ rẹ̀. irú àwọn ló bẹ̀rẹ̀ rẹ̀. àwọn tó gba Jésù gbọ́. Those mo who wà ní accepted primary Christ. school nígbà tí mo ti ń gbọ́ hospital Ẹ̀gbẹ́. I was in primary school since I've been hearing about the hospital at Egbe. èyí tó bá jẹ́ pé Ẹ̀gbẹ́ rí àwa If you ẹ live ti in máa our gbọ́ Ẹ̀gbẹ́ tipẹ́. area, you must Ṣé have mo been parọ́? hearing the name of that Yeah. town for a very long time. ẹ kọ́ àlọ́ lẹ́gbẹ̀ẹ́ o SIM The hospital belonged to Ekwa. àwọn onígbàgbọ́ ló lọ sí Believer. tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. àwọn yẹn ni àwọn tẹ́ bá ti gbọ́ àwọn ẹ ti gbọ́ rédíò Ìgbàjàrí. Maybe Eh? you listened to Igbaja radio before. tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. Those ones have been for a very long ó time. pẹ́ tipẹ́. They had been ìgbà tí a wà ní kékeré while we were still young. lẹ́kìtì state In ló Ekiti lẹ́kìtì state. state yìí hospital ìjọba kan ṣoṣo There is only one government hospital. ó dẹ̀ wà ní Dòun That is at Ido Ekiti Roboto there. ó ṣe wà ń bẹ̀ báyìí o ó ti da kí náà ń pè ní ti federal They've now turned into FMC. wọ́n ti sọ di federal medical center sí hospital tó jẹ́ gbajúgbajà The most popular hospital lẹ́kìtì nígbà yẹn then àwọn ìjọ páàdì lónìí belongs to the Catholic. àwọn ọmọ lónìí ń tẹ́ bá ti gbọ́ wọlé báyìí Anything that you lay your hands kí ló on máa ṣe must prosper. kí ló máa ṣe. It will ẹ prosper. tí ìgbọ́pọ̀ ní àwọn olùkà bíbélì débì kan pé wọ́n ṣàṣetì rí You've never heard of a possibility Eh, for the we Bible gbọ́ believers before. ibi táwọn páàdì àti Anglican ìgbà yẹn wọ́n gbàgbọ́ The then ẹ gbàgbé àwọn kan Catholic tó ń ṣe and Anglican, igbó they, ìgbó are náà máa very, ń fún wọn they normally gave them some shrine ìwé òde kì í jẹ wọn and all nílẹ̀ tí these páàdì bá ń spirit bí cannot consume them. ibẹ̀ ni àwọn ṣọ́ọ̀ṣì wa kejì tí ń ṣe ìsọjí lọ́wọ́ yẹn wọ́n gbà lọ agídí ni wọ́n fi fún wọn ní ẹ̀lẹ́ yẹn wọ́n fi lọ́bẹ̀ fún wọn They just hardly inú ilé released Roman that Catholic early. yẹn Even that ilé ẹ̀ṣẹ̀ early bí nìkan remained lọ in sí the hand of ẹnu àti the Catholic bá Catholic. dé wọ́n á gbalẹ̀ lọ Those days they just give kí ẹni gbogbo them bẹ̀yẹn gbórí ló the bush that they thought are àwọn very méjì bàbá aláì tán evil. kọ́lé sí yẹn láwọn bẹ̀yẹn lọ sí ìsàlẹ̀ ilé yín yẹn ibẹ̀ náà máa ń gbé àwọn obìnrin tó bá ti kú pẹ̀lú oyún sí Some area very close to this wọ́n yìí place, sí wọn
They are very, tọ́bìnrin kan bá ti kú pẹ̀lú oyún wọ́n ti gbà pa jẹ́ ni. they are bush. Wọ́n á They sọ normally sí bury Ṣé mo pregnant pé- woman. ṣé mo pé Any woman that ìdí die bẹ with nínú ọmọ pregnancy. ènìyàn kí mo ló ń bẹ nínú ènìyàn Because evil ìdí bẹ dwell in nínú ọmọ the heart of ènìyàn kí man. lẹ ṣe lè rò pé ọmọbìnrin kan kú pẹ̀lú oyún pé èṣù ni. How will you imagine for Ṣé mo someone to pé- be thinking someone that died with pregnancy is possessed ẹ an má evil gbàgbé spirit? ìgbà tó wà láyé ṣe ni wọn ò tọ́jú ẹ̀ ó lè jẹ́ pé Don't àìgbẹ̀rún forget, dáadáa ló fi kú o. possibly they may not take care of her very Ṣé mo well parọ́? during the pregnancy. Maybe he ó lè died jẹ́ of pé malnutrition. àwọn àgbo tí wọ́n fún ló pa Or ọ́. some concussion that run contrary in her Fún system. àpẹẹrẹ ìgbà For tí example, ìgbà tí ìyá mi ń bí ọmọ kan. why my ọmọ tó ń mother bí was tẹ̀lé trying mi. to deliver a particular child. àgbo tí wọ́n náà ń fún The Mo ti sọ particular lẹ́nu ọjọ́ concussion mẹ́ta yìí. given to her, dípò pé ṣe ló ń gùnfẹ̀ dípò pé kó gbi he ó ń gùnfẹ̀ was hiccoughing, kí mo ló ń ṣe having hiccough. kíákíá ni bàbá mi gbé. And immediately, my father took her. mọ̀mọ́ yẹn orin mo sọ̀tàn ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nọ́ọ̀sì ayé àtijọ́ ni wọ́n gbé lọ ilé ẹ̀ ni wọ́n gbé lọ. She Mọ̀mọ́ was yẹn the taken only woman to that woman. Volkswagen ní gbogbo ìṣẹ̀ nígbà He yẹn used beetle ilé ẹ̀ there. ni wọ́n gbé lọ. She Ibẹ̀ was ló ti taken bímọ. to that house. Wọ́n á bí Fortunately, ọmọ he yẹn delivered the wọ́n ló baby. wà nínú àpò wọ́n And sì they said wọ́n the retí baby ká máa was ta in epo a sílẹ̀ bag. ó já àpò ṣe mọ̀ pé wọ́n lọ́kẹ́ máa ń wà nínú àpò ó já àpò wọ́n sì gbọ́mọ gbọ́n ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wàá gbọ́mọ délé ọ̀kẹ́ ni ní ṣẹ̀ṣẹ̀ wàá ń wá epo ká tó kí mo mú jáde wọ́n ní nǹkan tó ń fún tó ń mu What ẹni they tó yẹ gave kó bí her, nọ́málè instead ó of ń him to gùnfẹ̀ labor, started ọmọ ń lọ hiccoughing. sókè dípò kọ́kọ́ ọmọ wá sí ìsàlẹ̀ And the tó bá fetus wá was kú moving on. ọmọ alájẹ ni. If eventually she Wọ́n á died, gbé they lọ will sínú now igbó. be attributing that to Ojú witches dúdú. and wizards. That is kí ni mo pè é. uncivilized. So what am I trying to say is that Ohun tí mò ń gbìyànjú àti sọ nìyí, wrath of God ìbínú Ọlọ́run ó wà lórí gbogbo èèyàn pàtó. is upon all human beings. egbò tá a dẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ And yìí the soul we are talking about here, tí ó bá ti di wípé ọlọ́run discipline ọmọ èèyàn when God is disciplining bí human àti beings, discipline ọba àṣà like that king, ó yẹ Asa, kó sinmi lé ọlọ́run he must return to his God. ó kó change ó ránṣẹ́ sí missionary He now took money, he Kó wá bá sent òun for jagun. machinery that is to fight for him. ọlọ́run á ràn wá fight for lọ́wọ́ him. ẹ̀yin ọmọ ọlọ́run May God help ta us. ni mo ló máa ràn wá lọ́wọ́ May God help us. ìgbà tí òjíṣẹ́ ọlọ́run wá bá When the man of God tí a ṣe kò sí ọlọ́run ní visited Ísírẹ́lì him, does that mean Ojú there is no Ọlọ́run God in káàkiri. Israel? You are Ó not ti looking hùwà for God in aṣiwèrè. Israel. You behave foolishly. òun náà ní And he said, bó ṣe bínú rẹ̀ nù Asa He was sì bínú sí furious. aríran náà kí náà ló ṣe ó sì fi sínú túbú kí náà ló ṣe he imprisoned Torí ọba a ni. prophet. Ó gbé Because sẹ́wọ̀n. he's a king, he imprisoned the man of God. Asa sì ní nínú àwọn ènìyàn náà lára ní ìgbà tó wá àkókò dìde náà torí ti bẹ́ẹ̀ tó bá ti rẹ́ni tó fẹ́ ṣe Because of tọ́lọ́run that, ẹni tó bá lè when sọ̀sọ̀ you see tẹ́lẹ̀ anyone tó bá that máa want to fún ní message, prophesy, agbógun tì he started wọ́n oppressing bẹ̀rẹ̀ sí them, gbógun ti gbogbo mínísítà waging war against gbógun ti gbogbo the prophet ẹ̀mí and the yẹn minister máa ń of bá God. lé wa You know that spirit tán bá will come ti bá upon wa us wí when tán we bá are ti chastised. correct wa Or we maybe we are hate all corrected. ministers. Àwa máa ṣìwàwù sí àwọn ọmọ àwọn pásítọ̀ ìránṣẹ́ ni Ọlọ́run. mọ́mọ́ sọ̀rọ̀ létí rẹ̀ o Don't talk about him. àwọn wo ni ẹ̀yin wo ni oṣù ọmọ pásítọ̀ bíi báyìí mo fẹ́ mọ̀ ni torí gbàtà bá ti ní wàhálà ó ọmọ pásítọ̀ nìyẹn ọmọ pásítọ̀ nìyẹn Oh, they are son of pastor. Ọmọ ta Don't ni talk ọ́? about them. oṣù ọmọ pásítọ̀ ní tiẹ̀. You are not the son of pastor on your ó own. ṣe bínú rẹ̀ nì That was how he was ìgbà náà wá rí feeling. i pé bọ́ọ̀ yìí When God discovered mo fẹ́ kó o this king, gbàgbọ́ I want you to pray. kí lọ́dọ̀ fẹ́ kó ṣe God want him to pray. ìsinmi lémi That he is to trust in God. ọ̀dà tí mo bá fún ọ ní wàhálà tó o bá gbàdúrà If I give you bóyá tí problem, wàhálà you bá wà refuse to lágọ̀ọ́ ara pray. rẹ Ọlọ́run wá fún Maybe ní when egbò ní sore ẹsẹ̀ is on in your body, maybe you will come to your mind, kó or senses. gbàdúrà o But even with that, kí mo ní kó ṣe he decided not to pray ṣé ìjù wà lápò. because síbẹ̀ nínú àìsàn he rẹ̀ had kò money. wá olúwa bí kò sí àwọn oníṣègùn wọ́n ní kò wá ta ni wá olúwa He refused to seek after ẹ̀mí mi God. máa bá yín kọ́ wọrin The o Holy Spirit accompany ogun us. kókun tó bá dé sí ọ Whatever battle you are kí ló wà confronting, kọ́kọ́ tó yẹ kó o ṣe ẹ̀yin ọmọ ọlọ́run what must be the first thing? doctor is not number one o That is, physician are not the number one. kí ni mo wí Physician are not number one. kí ni mo wí
Ta ni number one? God first. Pastor gan kọ́ ni number one. Even the man of God is not number one. Ta ni number one? Who is first? Kí wọ́n gan kúnlẹ̀. You Kó o yourself gbàdúrà kneel sọ́dọ̀. down before God and pray. Mi ò lè rárá mi lọ́wọ́ bàbá. I can't help Ogún dé myself ṣàánú fún mi. further. This is Kó about you. tó máa wá Have mercy. dọ́kítọ̀ kọ́kọ́ gba kí mo ní kó kọ́kọ́ ṣe ẹ̀yàn wọn lọ́rùn. Because Wọ́n physician. gbàdúrà. First thing is to pray. Ẹ̀mí máa bá a kọ́ wọ̀nyí. May Holy Spirit accompany us. Egbò kékè ló pa. A gangrene, Ẹ kà he tán. died Ó of a kú gangrene sínú- sore. Egbò rẹ̀. Asa sì sùn pẹ̀lú àwọn bàbá rẹ̀ ó sì kú lé ọdún kọkànlélógójì. Egbò yẹn ò dénà. The sore never healed. Ọlọ́run ní fojújú bá yín jà o. May God not fight us with sore. Ó wà nú àkọọ́lẹ̀ sọtẹ́lẹ̀ kó máa fi egbò bá àwọn èèyàn jà. In the Deuteronomy document 28. that he will fight Deuteronomy people 28. with sore. 28. Deuteronomy chapter 28 verse Kò kẹ́ ẹ̀ mọ̀ 15. pé kì í ṣe pé bóyá Ọlọ́run Yóò ṣẹ̀ṣẹ̀ sì fẹ́. ṣe Yóò sì ṣe. bí wọn kò wá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ Bẹ́ẹ̀ ni. láti máa kíyèsí àti ṣe gbogbo àṣẹ rẹ̀ àti ìlànà rẹ̀ tí mo fi lélẹ̀ fún ọ lé òní. But if you will not obey the voice of the Lord your God, being watchful to do all his commandments and his statutes, which I command you this day, Ǹjẹ́ gbogbo ègún wọ̀nyí yóò ṣẹ sórí rẹ? Verse Yóò sì 15, máa- verse all these 27 curses now. shall Yes. come upon you and overtake you. 27. Olúwa yóò sì fi owó Egypt lù ọ́ The Ó wo Lord will Egypt. smite you with the boils of Egypt àti ìyọ̀dí and the tumors, àti ekuru the scurvy àti ẹ̀yí ara and the itch, èyí tí a kì yóò lè wòsàn. from which you cannot be healed. Ìgbà míì tẹ́ bá ka Bíbélì ẹ ronú dáadáa pé àwọn àìsàn kan wà tá a máa ń wá káàkiri àìsàn ilẹ̀ Egypt ni wọ́n o. We discover that Kí ni when mo we pè read wọ́n? Bible, there are some Kí ni mo pè wọ́n? diseases that are from Egyptians Tí ò ṣèpín ti yín that are not our portion. kí mo ní kì í ṣe. Kí mo ní kì í ṣe. They are not our portion. So kẹ́mọ̀ yìí pé àdúrà number one tá We àìsàn bá should dé know that prayer should be tẹ́ bá kabẹ̀ number yẹn gan one when kò sí there àìsàn is tẹ́ wọ́n sickness. lábẹ́rún tí ò sí bẹ́ẹ̀. Nearly all sicknesses Eléyìí tí are written down eléyìí here. tí wọ́n sọ lórúkọ ìbáyìí. The one they Tí wọ́n pè nickname ní now, coronavirus. called Ṣé bí ẹ̀kọ́ coronavirus. ni ẹ̀ máa wúkọ́ ẹ̀ máa sí that is the symptom, ènìyàn á máa wúkọ́ á you'll máa be sí. sneezing, coughing. Wọ́n ti ṣòfin lórílẹ̀‐èdè kan báyìí pé kán má gbà ní lọ́wọ́ mọ́. There is a law in a particular Mo ní kán má nation ṣe. that you don't shake hand. O You mustn't shake hand bọ́ni with kálukú bá ṣe anybody. lọ àdí ẹnu àdí mú kéèyàn bá ti wúkọ́ lọ́dọ̀ ẹ̀ tètè máa sá lọ. If anyone should cough beside you, pick raise. Ìyẹn ò ṣèpín ti yín. That is not our portion. Kí mo ní kì í ṣe. kì í That ṣe is not ìpín our tèmi. portion. Kí mo ní kì í ṣe. It's not Iṣẹ́ our portion. Àìsàn ilẹ̀ Egypt kí ni mo pè é. They all belong to Ẹ kàbẹ̀ ní dáadáa Egypt. ẹ lọ gbé modern translation tí ẹ kàbẹ̀ dáadáa gbogbo àrùn ló wà lábẹ́ ọ̀run pátá All sicknesses under heaven. lọ́lọ́run gbé kalẹ̀ síbẹ̀. Tó bá God fi báyé jà. upon them. Pé tí sẹ́ni bá ṣe pẹ́rẹ́ tán tẹ̀lé Ye o. Israelites should misbehave. Ẹ jẹ́ ká lọ sí abẹ́ ìgò kejì. Under the second vial. Kò sí àìsàn tẹ́ ń wá lábẹ́ ọ̀run tí ẹ̀ ní rí níbẹ̀ yẹn. Gbogbo tí ẹ̀ ń wá pátá. All sickness and diseases. Sọ ìkan nínú ẹ̀ náà kàn máa mú egbò. They just take one of them. Ọlọ́run á kàn gbé as ìgò kan saw. látọ̀run bẹ́ẹ̀. God, they just take a bottle. Tó wà nínú ìgò yẹn ojújú kí ni mo pè é. And Tó bá what ti tu bẹ́ẹ̀ the content may gbogbo ẹni be bá wà nínú ayé á máa saw. gbégbó. The moment it is Gbogbo poured ayé upon the pátá. heart, everybody will Gbogbo be àwọn tó carrying tẹ̀lé saw. aṣòdì sí All those who ẹ má follow the gbàgbé èdè mi Antichrist. o Don't àwọn forget. tó gba ènìyàn gbọ́jú ta ni mo pè é. Those who believe Kí mo ní man wọ́n ṣe? than God. Wọ́n gba ènìyàn gbọ́jú ta ni mo pè They é. believe man than God. So ẹ ṣọ́ra o Be careful. ẹ ṣọ́ra o. Be careful. ẹ gbanú wàhálà kọjá You pass through Ọlọ́run challenges. tó mú Jésù dìde ìgbàgbọ́ tá a fi ń gbélé ayé ẹni tó gbé Jésù dìde kúrò ní òkú He yóò that gbé raised yín Jesus dìde. from death will raise us as Kí well. mo ló máa ṣe? We as well resolve. Ẹ má gba ayé yín lẹ́nìyàn lọ́wọ́. Don't trust a man. Ẹ má bẹ̀rù ènìyàn o. Don't fear men. Èèyàn ò lè ṣe yín níbi o. Men cannot do Ayé yín ò you sí lọ́wọ́ evil ènìyàn. because your life Mo láyé yín ò ṣe. is not in their Mo hands. láyé yín ò ṣe. Your life is not in their hands. No one will harm you. Ẹnikẹ́ni ò lè pa wá lára. No man will harm you. Kò sí ẹnikẹ́ni tó lè pa wá lára. So ẹ mọ́kàn ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀. Therefore,
calm down. ẹsẹ̀ kẹta ìgò ìbínú kejì. Verse ló wà 3 nínú Èsì ẹ̀. tún ìgò of chapter tirẹ̀ sínú 16. òkun. Bẹ́ẹ̀ni. And the second angel emptied his bowl into the sea. Yes, Ó sì dàbí ẹ̀jẹ̀ òkú ènìyàn. bẹ́ẹ̀ni, And it turned into blood like that of a curse. yes. Thick, corrupt, ill-smelling, and disgusting. Gbogbo ọkàn alààyè sì kú nínú òkun. Pátá. And every living thing that was in the sea perished. Mo fẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run má jẹ́ ká rí wàhálà. May we Tí not gbogbo see nǹkan tán trouble. fi tí èèyàn gbẹ́kẹ̀lé tó fi ń gbélé ayé. All what man Tí ilé depends ayé fi on dá lọ́lọ́run máa bájà. that make life comfortable, God will fight them all. Gbogbo wọn alààyè tó wà nínú òkun tán bá ti kú. Every living Ilé ayé creature aṣòro gbé. in the sea, Torí àwọn this oúnjẹ world tá à ń jẹ will ó wà nínú òkun. be very, very difficult for us to live in. Omi òkun gan á dasán. Even Á dẹ̀jẹ̀. the sea will turn to blood. And as a result of that, ẹ mọ̀ pé atẹ́gùn tó ń fẹ́ sí wa ó ti inú òkun wà. The air we breathe in Simple elementary all biology. come What from chain? the sea. What chain? Àbí kí lẹ ń pè é? Food chain. Gbogbo bó ṣe ń lọ báyìí bí food chain bó ṣe ń lọ báyìí atẹ́gùn wá. Tí gbogbo igi bá kú báyìí kí gbogbo ẹranko kí gbogbo. Suppose all trees or green plants green. die, Kó má sun tó green. Gbogbo a máa kú. then all human beings will pack up as Mo well. lọ́ máa ṣe. Ẹ mọ̀. Ẹ ní rí atẹ́gùn fẹsẹ̀ mọ́. There won't be any Kò ní oxygen to sátẹ́gùn. breathe in. Gbogbo atẹ́gùn oxygen tẹ̀ ń gbé sẹ́mú bọ́n ṣe sọ fún wa. According to simple science, Ọ̀dọ̀ wọn ló ti ń jáde. all those oxygen emanate Wọ́n á from gbé green jáde lára plants. rẹ̀. Igi igbó á gbé jáde lára rẹ̀. Ọlọ́run á bá omi jà. Then God Ọba will omi fight òkun jà. all those seas. Àdúrà mi ni pé ẹ ní sí lábẹ́ ìbínú May we Ọlọ́run. not be under the wrath of God. Mo lẹ́ẹ̀ ní sí lábẹ́ ìbínú May we not Ọlọ́run. be under the wrath of God. Psalm 105 Orin Dáfídì orí verse karùnlélọ́gọ́rùn-ún 29. ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. 105 verse 29. Ti ẹ̀jẹ̀ ó sì pa ẹja wọn. Ìyẹn ti He ṣẹlẹ̀ turned ní Egypt's Egypt rí water o. into That blood. happened Ó in ṣẹlẹ̀ ní Egypt. Egypt rí o. That one had happened in Gbogbo ohun Egypt. tó fẹ́ ṣẹlẹ̀ èyí ti ṣẹlẹ̀ ní Egypt rí. All Jésù. that is coming to happen had Nígbà happened tí Ọlọ́run before. ń bá ìjọba Egypt jà ó ti When ṣẹlẹ̀ o. God fought the Ó ti Egyptians, ṣẹlẹ̀ o. it had happened before. Ẹ̀yin tẹ́ ẹ bá ní opportunity. For those Wọ́n who are ṣe fíìmù kan opportune, nígbà tá a wà ó ti pẹ́ o. Ó there was ti a wà o. particular Fíìmù film, yẹn is 10 commandments. òfin mẹ́wàá. Tẹ́ bá rí fídíò ẹ̀ tẹ́ bá rí bí òkú ṣe pín yà. If you see how the sea was divided, Bóyá wọ́n act ẹ̀ ní o bóyá wọ́n ṣe ní o mi ò mọ̀ bọ́n ṣe act fíìmù yẹn. though maybe they act it or somehow, we don't You know. will just thank God for the Israelites passing through the Red Sea. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe la òkun pupa kọjá. Ẹ̀yin tẹ́ ẹ bá dó tí òkun rí any sea. for If that you matter. ever been to Any the sea before, sea yàtọ̀ sí gbogbo sea. Ìbá ṣe Sea of Galilee ìbá ṣe be Mediterranean Sea. of Galilee, Ìbá ṣe Mediterranean, Red, Òkun á lọ báyìí ni. you just be looking Mo lọ at máa ṣe. it, O lè bẹ́ẹ̀ lù. you can't jump Tí ọmọ into èèyàn it. kan dẹ̀ dúró sẹ́bàá òkun yẹn tó dẹ̀ gbé ọ̀pá. And for a ọ̀pá man dánadáná báyìí tó dẹ̀ ẹ̀nà sókè. to lift tó up dẹ̀ his ẹ̀nà lójú rod òkun. and, Tí gbogbo omi bẹ̀rẹ̀ sí mẹ́rọ́. and split it into Oníkálukú two. wọ́n bẹ̀rẹ̀ sí mẹ́rọ́ lura wọ́n rọ́ lura before you know it ìkan yà Ká tó mọ ohun tó ń ìkan ṣẹlẹ̀. before you know it Wọ́n ilẹ̀ mú- gbẹgbẹ́ jáde And Kí mo ló the dry jáde? ground emanate. tí mo ló jáde lẹ́wọ́ máa rí nínú fíìmù ẹ wàá máa rí gbogbo ohun ọ̀sìn tí sẹ́ẹ̀lì kó pátápátá All ẹ máa rí their adìyẹ domestic tòlótòló, animal, gbogbo ẹran wọn hen, pátápátá turkey, gbogbo ẹran wọn bẹ̀rẹ̀ sí all ní wọ́ that lọ accompany àwọn them. ènìyàn náà gbogbo àwọn apẹ̀rẹ̀ tán fi di ẹrù All gbogbo their baskets, àtàrúgbó àti gbogbo nǹkan tán both young oníkálukú and náà dẹ̀ ń old, wọ́ lọ lórí ilẹ̀ they were moving oníkálukú wọ́ lọ lórí ilẹ̀. just along the path within the sea. Praise the Lord. Hallelujah. ẹrù abáyín máa dì á You'll be afraid. àwọn ọmọ Fáráò dúró sókè Ọlọ́run wọn ti ṣí omi fún wọn àwọn náà dúró lókè bẹ́ẹ̀ wọn náà gbogbo ẹranko The everything tán níbẹ̀rẹ̀ sí mi children lọ of Egyptians, bẹ́ẹ̀ àwọn náà they were dúró looking at them sókè afar away. and you will see God again. Àwárí ọwọ́ Ọlọ́run ní Pharaoh and all his hosts táwọn ọmọ Ísírẹ́lì jáde tán ní kété táwọn. bọ́n ṣe clear tán. The moment the Israelites move out of the sea and the Egyptians, they were coming. wọ́n bọ́ sáàrin omi They yẹn enter lọ́hùn into the Red Sea. òkè lọ́hùn ni wọ́n ti na ọ̀pá lé omi. And Wọn on ò the lè other side of the jáde. sea, Kí the wọ́n náà lè rod ṣe. was placed back.
kí mo ní and wọn ò they lè were ṣe unable to come out. kí mo ní wọn ò lè ṣe They were unable to come Olúwa out. pa wọn láyà God threatened Olúwa them. pa àwọn ọ̀tá rẹ̀ láyà God will threaten your enemy. ìkẹta jíǹde ṣe fún wa nìyẹn That was what Ìyẹn mo sọ pé kí n má resurrection did bẹ̀rù for ọ̀tá. us. Ọlọ́run ti pa ọ̀tá láyà God has terrified the wọn ò ní enemy. mú dáwọ́lé wọn ṣẹ They will mọ́ never fulfill their plan. àfi tó bá gba Jésù bá ti wọ ọdún òrìbọ mi tó bá ti Once jáde you accept Christ gbogbo and you are ọ̀tá lẹ́nu mọ́tẹ̀ baptized, ìtàn lé you come ọbọ̀ out of Olúwa that. yóò pa wọn láyà All those enemies will be threatening. wọn ò ní rí yín gbèsè mọ́ They will Amen. never fulfill their omi á aim. gbé wọn lọ They pátápátá will be taken away by the flood. ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run God you Let's are thank good God. Let's thank God. Olúwa o ṣé o bàbá o ṣé o bàbá o ṣé fún ìgbàlà ńlá o ṣé fún iṣẹ́ ìgbàlà ńlá Thank you, O ṣé Jesus. fún iṣẹ́ for ìgbàlà the ńlá. great salvation. ìgbàlà ńlá ni ìgbàlà A ńlá great ni. salvation. O lè mú dáwọ́lé rẹ ṣe lórí ayé mi You mọ́. cannot fulfill O your lè plan sọ̀rọ̀ over kó my ṣẹlẹ̀ mi life. lórí mọ́. You cannot speak and come to pass mo over ti my bọ́ life. once and for all mo I'm bọ́ free, lọ́wọ́ I'm ọ̀tá mo bọ́ free lọ́wọ́ indeed. ayé mo bọ́ lọ́wọ́ èṣù I'm pátápátá free, ni mo I'm free yọ indeed. mo yọ pátápátá. I'm free. Jésù Olúwa wa. In Jesus' name, pray. ẹ jẹ́ ká bọ́ sí ìgò kẹta ẹ jẹ́ ká Third. sáré kí n lè parí ẹ̀ ìgò kẹta There. ẹsẹ̀ kẹrin ẹsẹ̀ karùn-ún Verse ẹsẹ̀ 4 kẹfà ẹsẹ̀ of kejì. Revelations. Bíbélì. ẹ̀ka sì tún ìgò tirẹ̀ sínú odò. Bẹ́ẹ̀ni. Then the third angel emptied out his ẹ rí i bowl pé into the ayé rivers. rọrùn wọ́n kọ́kọ́ díìlì pẹ̀lú òkun wọ́n á tún wá dí pẹ̀lú gbogbo odò pátá You can see gbogbo odò the pátá. whole world is in trouble. All sea have been dealt with. Bíbélì. ni wọ́n sì di ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ni. And the springs of water and the tent Máa and into become blood. èdè kan wà ń bẹ́ẹ̀ tí mo mo fẹ́ sì sí. gbọ́ áńgẹ́lì tí ó mí ní wípé. Ọya sọ òyìnbó bẹ̀ yẹn máa And kà. I also heard the angel of the water say, The Olódodo. angel of what? of the waters, olódodo ni ìwọ ẹni mímọ́. just are you in these your decisions and judgments. ẹni tí ń bẹ tí ó ti wà tí ó sì nítorí tí ìwọ ṣe ìdájọ́ báyìí. You who are and were, O Holy One. nítorí tí wọ́n ti ta ẹ̀jẹ̀ àwọn ènìyàn mímọ́ àti ti àwọn wòlíì sílẹ̀. Because they have poured out the blood of your people, the saints, and the prophets, ìwọ sì fi ẹ̀jẹ̀ fún wọn mu èyí yìí ló yẹ wọ́n. and you have given them blood to drink. Such is their due, they deserve it. ṣé ẹ rí àwọn àṣírí tí a mọ̀ bíbélì ló ti máa rí. Some secrets Oh, le man you don't kankan tó bá know. wọnú You can Bíbélì. only see them in the Bible. You can't do Ṣé ẹ anything gbọ́ rí pé without àwọn reading omi yẹn Bible. ní áńgẹ́lì Have you ever heard that the seas have angels? pé odò That odò sea, odò tó wà ń bí this odò common bíi tẹ́ ń stream gbà down kọjá yìí there, ó ní áńgẹ́lì that kan it has its own angel. kí mo ló ṣe odò òrà kó ló ṣe gbogbo odò pátápátá ló láńgẹ́lì All those streams, wọ́n ní áńgẹ́lì odò yẹn wá ní the angel of that sea, ó kàn rọra forí balẹ̀. bow down for God. olóòótọ́ ni ọ́ You are olódodo ni just, ọ́ you are righteous. ìyẹn ni pé ó yẹ kí áńgẹ́lì yẹn bínú It means the angel is supposed to pé be òun náà ní foolish. kóun máa ṣọ́ ọlọ́run bàjẹ́ That what Kò are meant bínú. to be God, God Kí ló destroyed ṣe? it. But Kí mo ló instead ṣe? of that, he worshipped ṣé wọn God. pé ayọ̀ ẹ̀ ni pé kí odò dáa ká máa rómi mu His own joy tí is o for the gbogbo omi tó stream bá wà to be wọ̀nyí clean. tí gbogbo ẹ bá dẹ̀jẹ̀ kànga yín kílẹ̀ máa mu níbẹ̀. If all these streams should turn to blood and the well abẹ́ as mọ̀ pé àwọn well. omi wọ̀nyí ló wà nù kànga yín Or don't we know that all abẹ́ these mọ̀ pé ló wà nù streams kànga are in yín our ló wà well? bẹ́ẹ̀. They are the one. ṣé ló yẹ káńgẹ́lì yẹn kó ní ìka ní ọ̀wọ́ ọlọ́run. The tó ra angel is forí supposed to balẹ̀. accuse God. Ó ṣe o. But mo instead, tó ní kí n máa ṣọ́ we ni appreciate ìjọ́ tí God. mo ti ń ṣọ́ ò bá jẹ́ rí. even since I've been ṣùgbọ́n àwọn tó ní kí mi gardening, máa fún lómi mu those who you Ẹ̀ka command ni me wọ́n. to be given water wọ́n ti mu unto, ẹ̀jẹ̀ ènìyàn they've ìwọ náà fún wọn drank ní the ẹ̀jẹ̀ blood of mu. man. Now you now give them fún wọn ní the ẹ̀jẹ̀ blood mu. to drink. ẹ̀mí máa ràn ọ́ lọ́wọ́ May Holy Spirit help us. ẹ̀mí máa ràn ọ́ lọ́wọ́ May Holy Spirit help kíní us. kan ló lè kó ọyọ kó o gba Jésù. The only thing that can make you to escape is to ọgọrọ accept ogun Christ. yẹn torí ẹlòmíì tí máa ń sọ pé irọ́ kò lè má jìyà ẹ̀ ajìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ Some kó people o bá ti gba Jésù ọ jìyà still ẹ̀ṣẹ̀. continue, are still saying that you must suffer for the olórí evil you've burúkú àjẹ́ done. kó bá ṣọmọ tó ti pàjẹ́ láyé rẹ̀ Talking about the So, number of Baba children Jesus, he has Ajay. killed. kí mo ló máa ṣe. Once
bẹ́ẹ̀ She tó bá ti gba said, Jésù so she ẹ má máa escaped. jẹ́ kẹ́rù báyìí tẹ́ bá ti dédé rẹ nìkan tó gba Jésù ìbá sọ fún wa pé òun ti jẹ èèyàn mẹ́wàá We rí shouldn't be afraid when we see someone that jìyà is now ẹ̀ṣẹ̀ rẹ̀ kí saved, mo ní kò ní í ṣe that said he has tó bá máa consumed jìyà ẹ̀ṣẹ̀ 10 rẹ̀ ajẹ́ pé children Jésù before. kú lásán. If such people will suffer Tí a for bá their máa sin dá again, lẹ́jọ́, then a it jẹ́ pé means Jesus died in òfò vain. ni Bíbélì ajẹ́ pé kò sí kankan níbẹ̀. It means Bible is not, A ò ní dá a lẹ́jọ́ mọ́ kí it mo will ní a ò not ní be ṣe judged. kí mo lá ò ní ṣe. He will not be judged. Ṣé ẹrẹ́ mi ìgbẹ̀san tó wà nù wa? The spirit of Yẹn la fi vengeance máa in fi us. pé ẹni tó ṣẹ̀ wá That ní. is why Kò lè we má lọ, always ó feel máa that jìyà someone ẹni, that ó máa offended jìyà us ẹni, must ìwọ suffer ni for kò jẹ́ it. kí inú ẹ̀ yọ́kára rẹ̀ balẹ̀. You better settle Jẹ́kára rẹ̀ yourself balẹ̀. and calm down. Tẹ́ni yẹn bá ti gba Jésù kò jìyà kankan. Once the person accepts Christ, A jẹ́ pé no wàá more jìyà tiẹ̀, ìwọ náà punishment for jìyà. that. It means you Ṣé will kọ́lọ́hún jẹ́ ọ́ níyà? also be punished for the sin you've committed. Ṣé kọ́lọ́hún jẹ́ ọ́ níyà? Ẹ máa ń kílèmù pé mi ò kú ṣe biri ìwọ. We do claim that we are clean. Tọ́lọ́hún bá ti ní jẹ́ ọ́ níyà. If God will not punish you, Kò ní jẹ ẹnikẹ́ni tó bá gba then Jésù bọ̀ He níyà. will not punish anyone that accepts Him. Wọ́n bọ́ They are free. kí mo ní wọ́n ṣe. Kí mo ní wọ́n ṣe. They are free. Àwọn ẹ̀kọ́ yẹn wà nígboro. They are Kò such lè doctrine lọ ẹlẹ́ṣẹ̀ ò outside. lè lọ má jìyà. That sinner will not go Níwájú unpunished. Ọlọ́run tó wà níwájú Ọlọ́run lónìí ni pé God is in the presence ẹ̀jẹ̀ of ń God bẹ today. lórí That pẹpẹ. the blood remains Ẹni bá ti there. dé yàlà agbébinú kò ní. Once you come to Christ, evil will be removed. Gbẹ́ni tí ò bá utterly. ti wá. But all those who Ọlọ́run fail retí to ẹ̀ bí orin àwọn ọmọ mi. come, God is expecting Ìbínú wà lórí them. ẹ̀ ṣùgbọ́n Ọlọ́run The retí ẹ̀. wrath remain upon them, Ọlọ́run even with retí that. ẹ̀. God is expecting them. Ẹ wo ọmọ tó sákò létà kan ló kò Look tí at that yẹn. prodigal son. As long tí ò bá padà wálé, If he remains ṣé ó lè dá outside, fún? can it be well with him? Ẹ dá mi lóhùn. A máa jìyà lọ He will be ní. suffering there. A máa jìyà lọ He ní. will continue to A máa suffer tinú ìṣubú dé ṣubú. from one Ṣùgbọ́n downfall ní to kété tó ronú another. tó bẹ̀rẹ̀ sí ń bọ̀ yá For the moment- ẹ máa wọ Ọlọ́run. Each Come time I to look at that senses, picture, he returned ojoojúmọ́ nínú home. mi máa ń dùn sọ́lọ́run. Yá. He returned Ó home. mọ̀ pé ara bàbá ò balẹ̀ lọ́jọ́ tó ti lọ. It means the man is not even Ẹ̀yin náà ẹ̀yin comfortable òbí tí ó ever jẹ́ pé since he left. ẹ̀yin Jésù ẹ̀yin ènìyàn búburú tọmọ ẹ̀yin ìkà He tọmọ yín ò will bá ṣe wicked dáadáa men. tó bá And our mo ti children kọ́ are lọ́mọ. misbehaving. Ẹ ti kọ́ lọ́mọ. Mo ní yẹ́ ẹ ti kọ́ lọ́mọ. When you say you reject him as your Ẹ children kọ́ lọ́mọ. or as your child, Ìgbà tí ọmọ mi we ò ṣe dáadáa only ìjọ tí we ọ̀kan normally ọmọ say mi ò that, ṣe but dáadáa. in actual practice we Àgbàgbà don't. ìyàwó mi ní. When one of my child Ẹ̀yin ni kẹ́ ẹ sọ misbehaves, pé ẹ̀ ń gbàdúrà fún. Olóògbà ìwọ ò gbàdúrà fún. Mo ní ṣe pé ló ń ṣẹ́. my wife said she's not praying for her. Omi ṣe pé fún ní tiẹ̀. She said that you said I'm praying for him. Olóò ṣùgbọ́n ò gbàdúrà. I now ask her, are Ẹni you ò lè causing dúró her? lásán. Inú kó She ṣe said pé. it's not cursing and she's not praying. Àbí bẹ́ẹ̀ kọ́. And I now told her, Ohun tí ò bá ti jẹ́ kó o you ṣe pé. cannot Àdúrà ló ń gbà. really. Once you are Tó bá not ti ń cursing, then you ṣàdúrà, are praying. máa ṣàmì. Ohun tí ò bá ti jẹ́ kó o ṣe pé. Àdúrà ló ń gbà. Once you are not cursing, then you Abáde are tí ń praying. gbàdúrà lẹ̀ ilé tí máa sọ pé bá ti méjì dárúkọ rẹ̀ tí mo méjì Anytime gbàdúrà I mention òun the name, òun ṣàmì. Ìyẹn ni pé it means nǹkan tó wà lọ́kàn you mi are yẹn ó saying fẹ́ kó ṣẹ. amen, Ìyẹn ni which pé means ò jà. what I have in mind, we want it to Ọlọ́mọ come to burúkú ò pass. ṣe You are kéde no kò more fighting. sọ́nù. That is, you can't cast your child away. Bí bàbá ṣe dúró rè The man tó stood, dúró lókè tó ń bọ̀. Stood far away. Bó ṣe ń wo lókè and rere he was rẹ̀. looking at him afar off. Those things are there. Kò ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá. Ó ti mú aṣọ lọ́wọ́. All Ó ti- that three child important needs- things ló kó lọ́wọ́. Nǹkan mẹ́ta Three important things pàtàkì. for Nǹkan you. mẹ́ta pàtàkì Tí ẹ fi jẹ́ èèyàn. that make us human. Èkéní garment of righteousness. Aṣọ òdodo. Èkejì bàtà àlàáfíà. Kí ni mo pè é? The shoe or sandal Ìkẹta. of peace. Àṣẹ. Authority. Àṣẹ. Authority. Àṣẹ. Authority. Ntẹ́ ẹ jẹ́. What we are. Ntọ́lọ̀ ní kẹ́ ẹ jẹ́ What láyé. God Lẹ́ẹ̀ máa wants us jẹ́ to láyé. be and we will be. Ṣé ẹ rí gbèsè ayé dáadáa tẹ́ ẹ gbé yẹn? A wretched Lórí life ẹsẹ̀ will rẹ be fẹ́nu rẹ̀ living sọ. Kò before lè da ayé rẹ rú.
That wretched Kò life lè we are gbà living ọkọ now òun èdè cannot Ọlọ́run lórí thwart ayé my rẹ. life and cannot take me Kò lè out dá of ayé the rẹ plan rú. of God. Cannot thwart Kò my lè bà life. ayé rẹ jẹ́. It can't thwart my life. Tọ́lọ́run fẹ́ kẹ́ ẹ jẹ́ láyé lẹ́ máa What God jẹ́. wants me to be in life Tó will kọ come sínú to àpò òwe ló pass. máa ṣe mọ́ mi What you lára. have for me must come to pass in my life. In Jesus' name we pray. Let's have a seat. Ẹni bó ṣe pàdé ẹ̀ tó họ́nà ẹ̀. Know how he met him Ó dẹ̀ and kó honor gbogbo nǹkan him. fún sóhun tọ́lọ́run retí nìyẹn. Ló wà lọ́kàn Ọlọ́run. Gẹ́gẹ́ bí pásítọ̀ wa, ó ní ó ti parí gbogbo ẹ̀ṣẹ̀ wa sí apẹ́ One of our pastors ìgbà said, ẹ̀mọ yìí. Olúwa ṣe kéde. says, God has Ẹ̀mí máa ràn án lọ́wọ́. overlooked all those time of our ignorance. But ẹnikẹ́ni Anyone tó bá persist tí ó gba Jésù. that Gbogbo ohun tó persists ṣe pátá. in his wickedness, Ó máa kórè ẹ̀. all that he has done, Ó wà lábẹ́ he ìbínú. will be rewarded for that. He's Ó dẹ̀ under máa the jìyà ẹ̀. rod, Ó máa jìyà ẹ̀. and he will suffer for that. Àwọn méjì tí ẹgbẹ́ kan yẹn débi pé ẹ sọ ibi gan láti máa jùyà rẹ̀ rárá o. Some people go Rárá to o. the extent Ó that lè jẹ̀yà we jẹ́ will níbí o. even receive the punishment even right from this world. Ó kàn lè rí He will fìrìfìrì níbí. finish all in eternity. Shout Though hallelujah. he may taste some here. Ẹ má gbàgbé àwọn tá à ń kà Don't yìí. forget those people we are reading here. Kò ń ṣe pé wọ́n máa kú gan gbogbo None ọkọ ló that- máa kú. All of A them máa will not dá wọn die. lóró ni. They will be tormented A dá wọn lóró lábẹ́ ìjọba They will be lábẹ́ tormented. lọ́dún méje yẹn ni. for that 7 years. Ìgbà tá a bá ka bẹ́ẹ̀lì ẹ̀ tí ó ti yé yín. We Pé all lẹ́yìn understand. lẹ́yìn gbogbo ìbínú yẹn. After all those Pátápátá rods, Jésù wa máa tú ayé kalẹ̀. Jésù á ṣe ìjọba ẹgbẹ̀rún ọdún lé Jesus wọn will now lórí. set them free and the Ẹ̀yin á wá bá millennial reign Jésù will ṣèjọba. follow. Then we will now reign with Lẹ́yìn him. ìjọba ẹgbẹ̀rún ọdún. After the millennial A wà á reign, tẹ̀sí wọn pé bóyá wọ́n then they will gbàgbọ́. be tested again for their faith. Aspect yẹn ni mi ò lè ṣe kí n má tẹnu mọ́ fáwọn That onígbàgbọ́. aspect I do emphasize on it for believers. Gbogbo ẹ̀yin onígbàgbọ́ ló máa gbanú trials kọjá. All believers will pass through their temptation God of will trial. try your faith. Ọlọ́run á dán ìgbàgbọ́ wa wò. Wàhálà la fẹ́ máa mọ̀ bóyá o gbàgbọ́ àbó o gbàgbọ́. And will be tried with Are trouble you or listening to me? challenges. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Are you listening to me? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹni bá ti wá torí wàhálà tó wá ènìyàn lọ Anyone tàbí tó that wá because- èṣù lọ Ọlọ́run ò bínú. Because of his own challenge and then forsake God, Tí Jésù bá looking ṣe for wà lórí man. ìtẹ́, As long as Jesus àwọn ọmọ remains on Ọlọ́run the tó lè throne, gbà níyànjú kó o padà the dé. children of God may Ọlọ́run encourage kọ́ you, ọ̀lẹ́. you may restore Ṣùgbọ́n or may be a tó máa may be try ẹ̀. restored. Kí wọ́n là máa But ṣe. know it that you'll be tried Yóò. again. O gbọ́dọ̀ pass. You must pass. Torí ìgbàgbọ́ ẹ̀ gbọ́dọ̀ gbóná jájájá. Your faith must be Ìgbàgbọ́ la fi máa strong. aṣẹ́gun rẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ You ọ̀dọ́ àgùntàn overcame through àti the blood of the ọ̀rọ̀. Lamb and the word. Wọ́n kórìíra of ẹ̀mí faith. wọn àní títí dé. Their spirit even to the Tó dead. máa gbé àdọ́run nìyẹn. O gbúdọ̀ ṣe tán àti gbàgbé bí kú bá máa dé kó. You must settle it in your mind that you are ready for whatever come what may. But o fẹ́ kú. But you don't want to die. Gbogbo bó ṣe ń sá yẹn. As you are Ọlọ́run running, kúkú bá ọjà. helter skelter, God will Ọlọ́run á not máa fight fọwọ́ you. rí ọ títí wàá fi gbanú tẹ́ẹ̀sì ẹ kọjá. But Hey, God ó ti will be dé o. looking at you till Má you worry, pass through your Ọlọ́run test. bá ọjà. Next time wàhálà mi àtúndé. Okay. Another trouble Jésù will come. lolúwa anybody bá dín. You remain Olúwa ń bẹ fún steadfast. gẹ́gẹ́ bí- Jesus is the Lord. That God is with you. Wàá ò ní lánàá. Like a mighty Ò warrior. ní ríran. You may not have Ádàbí dream gbọ́dọ̀ or vision. sápamọ́. It will be as if the heavens were Ádàbí gbọ́dọ̀ sealed. sápamọ́. As if God is hiding himself from you. Wàá wá máa tẹnu mọ́. Then you continue emphasizing on it. Lójijì Ọlọ́run adé wàá kó ọjọ́. Suddenly, you'll be set free. Gbogbo yín lẹ́yìn láìkí Ṣédrákì Mísákì. We all love Ṣọlọ́run Shadrach, dá Meshach, sí and wọn Abednego. títí wọ́n fi wọnú iná. Did God intervene Ẹ̀dá mi lò Ṣọlọ́run dá sí till wọn. they enter into the fire? Nínú wàhálà tẹ bá kó sí Olúwa yóò kó yín yọ. Whichever challenges you find yourself, may God Ìgbàgbọ́ yẹn náà ní kẹ́kọ̀ọ́ save you, Ọlọ́run. see you through. Pé mo Such ti faith wọ́ is mo what máa is yọ required of mo máa us. yọ wàá máa tẹnu pé mo máa yọ. Continue This is not the emphasizing end. on Màá it jáde that I be màá free. jáde. Ṣé bí I'll ti be Jóòbù set sọ free. nìyẹn? Ó ní màá já ó ní nígbà tó lọ́n bá parí iṣẹ́. When God Ó finished ní màá all, jáde bí wúrà. Ó and jáde come àbí kò out jáde bí as wúrà. gold, and eventually he came out as gold. Mo mọ̀ pé nínú kan lòun. I know he's of Onínú one kan. mind. Ọ̀pọ̀ oore ló wà lọ́wọ́ rẹ̀. He has Ìwé many, ìjìnbọn many lọ́wọ́ rẹ̀. goodies in his Ẹ hand. jẹ́ kó dán mi wò tán. Let Mo him máa try jáde. me. I will Màá come jáde. out. I will come out. Wọ́n ní ṣe ló dẹ́ṣẹ̀. Wọ́n ní torí He ẹ̀ṣẹ̀ said rẹ̀. he Ó ní sinned. àgọ́ ìgárá ń gbèrú. He said the tent of Àwọn ìgárá gan ń kọ́lé. the wicked people Ìgárá ń bímọ. do flourish. They can have child.
pọ́mọ mi kú òun túmọ̀ sí pọ́lọ́hún The kọ́ fact mi that lẹ̀. my child died má does jẹ́ not mean God has kẹ́nikẹ́ni dáhùn forsaken lẹ́jọ́ torí me. Don't allow things money material things. anyone to judge you because of material things. kó lọ For you to remain solid. á dáa fún yín o. It will be well with us. lastly yẹ kí n parí ẹ̀ Lákòótán. ìgò kẹrin The fourth verse, ẹsẹ̀ ìkẹjọ àti ẹsẹ̀ ìkẹsàn. verse 8 and 9. ẹ̀kànnì sì tú ìgò tirẹ̀ sórí oòrùn. And the yes fourth angel emptied his bowl upon the sun. a sì yọ̀ǹda fún un láti fi iná jó ènìyàn lára. And it was permitted to burn, scourge humanity with fierce, glowing heat fire. ohun tó ń ràn láti ọ̀sẹ̀ kan báyìí ó dáa àbí kò dáa. The shining sun for almost a week Ew. now is so comfortable. tẹ́ ẹ bá bomi lẹ́nu táàpù lọ́sàn-án Even if you take Lómi yẹn ṣe water máa ń from rí. tap in the afternoon, agbóná ni. it will warm a bit. mo ti ẹ̀ ní kí pọ̀pọ́ mi bá mi gbómi sínú flask ó ní I kí n see. lọ bomi lẹ́nu táàpù. mi ò dá lóhùn o mo ti gbómi kaná torí omi gbóná ni mo máa ń sábà mu. I do ó ní drink kí mi la bomi lẹ́nu warm táàpù water. olómi táàpù gbóná. And my wife said I should go and take water from the tap, that one is warmer a bit. shout hallelujah. Okay, hallelujah. ó gbóná. It's warm. eléyìí tí mo máa fi wẹ̀ ní bàbá délé lálẹ́ báyìí mo ti bù ú lẹ̀ kí n tó máa bọ̀. The one I will use when I get home. because principle of already evaporation tó bá ti bù ú lẹ̀ tó bá evaporation brings cooling elementary physics so tó bá tí evaporation bá ti ń ṣẹlẹ̀ omi yẹn á tutù. Pé bó ṣe bá ti- gbóná yẹn bó bá ṣe Ẹ̀tún mi dédé àwọn kankan ti lẹ́ẹ̀kejì, dìde táàpù kúrò nù mi rẹ̀ dá. láti mú Kí kó ló máa tutù sápò lábẹ́ níwọ̀nba. táàpù ṣe lájú ọ lára gùn. If you should use it directly, then it will be hot. wọn ò a tí ì bit. sọ òrùn kalẹ̀ o Sun is not yet descended. kí mo ní wọn ò tí ì ṣe eléyìí tó ti ń ṣẹlẹ̀ báyìí What is happening now? ozone layer ti fàya. The ozone layer is a bit tear. they call it climate change. Wọ́n pè ní ìyípadà ojú ọjọ́. tí òòrùn ṣé ẹ rí òòrùn yìí ó This mọ́ wọn lára sun- níbí ni o. Because 38 degrees We are Celsius familiar with it here. ó pa àwọn èèyàn during the winter ní last year níbi táwọn ibi tí winter wà 38 degrees Celsius àwọn èèyàn ń kú. At Tẹ́ bá rí 38 àwọn òyìnbó degree. yẹn, wọ́n á bọ́ra alẹ̀ ní níwà winter yẹn That wọ́n á is, bọ́ra alẹ̀ the heat wọ́n á will be bèrè too much temperature for tó them. tẹ̀ pọ̀ jù lára wọn is 40 degrees Celsius tó bá ti pọ̀ jù pátápátá 40 degrees Celsius gbogbo wọn á yánra alẹ̀ wọ́n á yánra alẹ̀ pátápátá wọ́n á lọ kó sétí odò. They will all go to mo ló máa ń jẹ́ the kó beach. òyìnbó gbọ́lidé sígbà winter That is why they normally have their holiday during winter. dẹ̀nà máa ń gbọ́lidé sí tó ní kálukú ara yìí wọ́n á bọ́ra alẹ̀ tó ru amútí gbogbo àgbọ̀n àjò ni wọ́n ò rí kankan ṣe sí. They have Ṣùgbọ́n nothing to ibi do tá à ń kà about yìí it. ẹ̀yin ló ń pè ní climate change ọlọ́run akẹ́rùn bóyá àwọn umbrella yẹn náà lọ́lọ́run aká kúrò. Maybe God will just take ṣe away la this máa umbrella. descend ẹ̀ ṣùgbọ́n kẹ́ And mọ̀ the sun will descend ọjọ́ yẹn down. ń súnmọ́ lé bí But orin we àwọn should akọni ó know ti súnmọ́ that lé day is torí at hand. oòrùn tó ń jà nísìnyí Because the sun ó that ju is tàtijọ́ àbí kò ju tàtijọ́ lọ. the sun these days is the tó ray wá is ṣọ́ọ̀ṣì lálẹ́ more mo ronú kí ni mo more gbé than aṣọ wo ni mo in máa those wọ̀ days. gan o bàtà wo ni mo fẹ́ wọ̀ o torí mélòó wọ socks mo ṣe wà. ara èmi gan tí mi ò rí tó ru òye pa mo ooru mo ṣe wà yó ara mi ń gbóná lábẹ́ aṣọ. I don't normally feel heat, gbogbo but fáànù now tẹ́tẹ́ I'm feeling yìí ó ń it fẹ́ a bit. gbígbóná kí ni mo ló ń ṣe Even the fan is àbí kí ni blowing fáànù yìí fẹ́ hot. gbígbóná ló ń fẹ́ wọn ò dẹ̀ tí ì sọ oòrùn sísàlẹ̀. And sun is yet to come down. ọjọ́ burúburú yìí kò ní bá yín láyé. That evil day will not meet us here. ẹ̀yin ni kò máa kọ́ lórin. Don't sing that ti lọ song. láyé That mi. evil days ọjọ́ búburú kò ní wáyé mọ́. Ọjọ́ búburú ti lọ láyé mi. ẹ má fi ọ̀rọ̀ bible prophecies ṣeré o. don't play with bí Bible ẹni prophecy. ṣeré bí As ẹni play ṣàwàdà yìí. like Job, ọdọọdún lẹ máa rí i pé Yearly, òun á máa burú you sí will i. see that the Mo sun náà máa will be burú sí. becoming more máa shining burú sí. or more ìdí ẹ̀ ni scorching. pé ṣe é rí oòrùn tó ń jà yìí ibì kan wà The wọ́n sun pè ní Arctic region
ìbẹ̀rẹ̀ ọlọ́run kó yìnyín pamọ́ sí. In the Arctic region, mo lọ́lọ́run kó pamọ́ síbẹ̀. that is where the Àwọn snow yìnyín yẹn ń resides. yọ. The snow is àwọn now orílẹ̀-èdè kan jẹ́ pé melting yìnyín little ló by pọ̀ jù lọ́dọ̀ wọn. little. Yìnyín There are yẹn ń some dissolve. areas where they A have place more like a snow. place in America tó ń pè ní Alaska yìnyín pọ̀ ń bẹ̀ gan. In Ìgbà míì wọ́n máa Alaska, ń for show ẹ̀, example, wọ́n máa ń there show are ẹ̀ fún so wa. much. Russia yìnyín pọ̀ lọ́dọ̀ wọn. Canada yìnyín pọ̀ lọ́dọ̀ wọn. Àwọn area kan wà tó súnmọ́ ẹ̀yin oníjọ́gráfì mi ò mọ̀wé púpọ̀. Ṣé ó ti yé eyín? All those Wọ́n pè areas bẹ̀ ní very close Arctic to the region. Arctic region. Ó ń dissolve, ó ń domi, Those ó ń domi. hills So, are now melting Ọlọ́run ti sọ pé òun little ní by fomi bá ayé little. jà ni. Tí ò God bá has ṣe bẹ́ẹ̀, said they will not fight tí ò bá this ṣe war bẹ́ẹ̀, with omi water. gbogbo àwọn flood flood. tó ń ṣẹlẹ̀ káàkiri ayé yẹn as a result of oòrùn tó ń jà ni. Kí ni mo pè é? All this flooding Kí ni mo here pè é? and there Torí is as a omi pọ̀ result sí. of the heat of this from the sun. Yìnyín ń yọ. Ẹ dẹ̀ mọ̀ pé tí yìnyín bá wà nù freezer ni tó bá wà When nù you have freezer ni ice, kán múná lọ in gbogbo your nǹkan tó wà freezer. bẹ́ẹ̀ kí ló máa ṣe. everything ah, there, Yìnyín yẹn á ti keep ẹ̀ cool. àbí the bẹ́ẹ̀ kọ́? ice may keep them cool for Yìnyín some yẹn ló ń jẹ́ time. káyé tutù. It is those eyes that making this Ó ń world yọ tó cool bá a dẹ̀ ti bit. yọ ayé á máa gbóná And ojú á máa once ń these wá sí. eyes are melting, the heat will be Ẹ má fi increasing. prophecy ṣeré o. Don't play with prophecy. Bí ẹni ṣeré mọ́dé lẹ̀ ẹ́ máa rí like It I will was be saying last. God, it will be I was like a saying child last. play. Mo sọ lọ́sẹ̀ tó kọjá. Said it last week, Bí ẹni ṣeré bí ẹni ṣàwàdà. like a child play. Lẹ́ẹ̀dẹ́dẹ́ máa rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ń lé temple Jerusalem. You discover they started laying the temple Ẹ rí pé wọ́n ti ń lé. in Jerusalem. Wọ́n ti parí election báyìí. They finished their election. Wọ́n tún máa fọ́ wọ́n ti fọ́ọ̀mù gọ́ọ̀mẹ̀ntì wọ́n máa fọ́ọ̀mù ẹ̀ o. They are yet to Wọ́n máa form fọ́ọ̀mù ẹ̀ o. Àwọn hardliner máa fọ́ọ̀mù ẹ̀ a government. Wọ́n tún máa bọ́ síbẹ̀. Ó ní priority tó fi campaign ni pé òun Say, fẹ́ gbalẹ̀. His Òun own fẹ́ gbalẹ̀ wọn. priority Òun fẹ́ that gbalẹ̀ is wọn. his Òun fẹ́ make campaign sure pé wọ́n is gbalẹ̀ that wọn tán. he Wọ́n fẹ́ want to gbalẹ̀ take wọn tán. Wọ́n dẹ̀ mẹ́gbàá. their Wọ́n land mẹ́gbàá. and Wọ́n they mẹ́gbàá are ló tú wa taking báyìí. it. They are taking Abẹ́rẹ́ pé it. wọ́n mẹ́gbàá. Wọ́n ti gba Goliath Heights. Wọ́n ti They're gbà. taking Wọ́n ti Goliath. kọ́lé sí i. They build Gbogbo houses there. territories tó jẹ́ ti Israeli. Wọ́n ń All gbà á. the Ó ń territory that belong ṣẹ́dún to tú wa Israel báyìí. is being Ẹ wá fulfilled ní even in our ẹ wá ló presence. máa pẹ́. And you are now saying it may be tarry or Ew. delay. Ọjọ́ náà súnmọ́ lé. Onípímọ́ rárá. Wíbẹ̀. Ọjà náà súnmọ́lé tí Jésù ó fi dé. Ṣé ọmọ rẹ̀ sílẹ̀? Ìwọlé wà níbẹ̀. Mọ̀ra fún ọjọ́ náà. Ọjọ́ náà. Onípímọ́ rárá. Ẹ jẹ́ ká gbàdúrà fúnra wa. Let's pray for ourselves. A ò ní rí ìbínú Ọlọ́run. May we not see the wrath of Ohun tó God. fẹ́ káyé mi jẹ́, Olúwa jẹ́ ó jẹ́. What you want my life to be, Tó fẹ́ kí n let fi ayé mi it ṣe kí be. n fi ṣe fún ọ. So that àá wà lọ́dọ̀ rẹ nígbà tí pè bá dún. Ẹ jẹ́ ká gbàdúrà May lórúkọ it to Jésù be with Olúwa wa. you when the trumpet shall sound. Jọ̀nà onífọwọ́ra ọjọ́ náà sùn